wọ́n ṣe ń pe àìkú ní wọ́n ní àìkú balẹ̀ ọ̀rọ̀. rárá o ọ̀tọ̀ tún ni tá à ń lò yẹn fún. I understand mo ṣe àwọn èdè Yorùbá kú balẹ̀ ọ̀rọ̀ ni ọ̀dọ̀ yìí kan. ẹ mọ̀ ìgbà wo ni wọ́n máa ń lo orú ọ̀rọ̀ yẹn. ṣe àìkú balẹ̀ ọ̀rọ̀ tó bá fẹ́ gbàdúrà fún yàn. no ọ̀rọ̀ ni ọ̀rọ̀ ó máa ń wọnú ọ̀rọ̀ ni kì í ṣàdúrà. bóòlù àìkú balẹ̀ ọ̀rọ̀ ṣe jàdúrà. èmi wò pé ṣe tó bá ṣàdúrà tó wá ní kinní kan especially bad day kinní kan ọ̀pọ̀ kinní kan ọlọ́wà fún ọlẹ́mi gígùn olówó kinní kan àìkú balẹ̀ ọ̀rọ̀. kí lè bo àìkú balẹ̀ ọ̀rọ̀. baba lẹ́dọ̀dọ̀ wọlé sóyè ká. when there is life there is hope. o ti yẹn bẹ́ẹ̀. okay yes mo ṣe agree pẹ̀lú ẹ. so ṣàdúrà wà nìyẹn. okay ṣé àwọn pè word of encouragement kò lè jẹ́ bẹ́ẹ̀ àbí. kì í ṣe kò dẹ́ ṣe pọ̀rọ̀ lásán. word of encouragement ni wípé bí tá a tún lè fi wé ni pé ẹni tí ò kú ló ní gbòkè ọ̀hún. that means pé téèyàn ọba kú gbogbo oore ló lè ṣe. ṣe òtán thank you tó tún bá wọn don't ni. lose hope. Yes. And don't get especially frustrated. lórí ọ̀rọ̀ Nàìjíríà àbọ̀dọ̀ lose hope. o tiẹ̀ sí nǹkan tá a fẹ́ lose hope lè lórí Hope gan Nàìjíríà sì ń dùn hope ló ń gan. Yes na hope renewed hope. renewed hope náà wà báyìí. renewed hope ni táàgì lẹ sọ. kí ni ẹ la sọ. táàgì lẹ sọ. prophetic tag. prophetic tag. Is the hope not renewed? Hope 23 hope 93 hope 93 over dash. That hope was dashed away by military junta. ẹ má dákọ rẹ o. ẹ má jà lọ military junta. Why can't you mention his name? àsòkòdé yẹn tó ń truncate truncate ẹ̀. ó ti wá sọ nǹkan kan ṣe. wípé kíni. ó wá sọ forgiveness. does it take away the fact pé òun ló truncate. èmi ṣe bí tí a bá ti bẹ̀bẹ̀ pé ẹ dáríjì mi kò nídìí ká mention orúkọ rẹ̀. No, kò bẹ̀bẹ̀ ká dáríjì no òun. he said it o. báwo ló nínú ti ìwé sọ. rẹ̀ wọ́n ló sọ pé wọ́n ló sọ pé ó ask for forgiveness. from who. Nigerians àwọn náà. ẹni tó ń claim pé nǹkan tó ń gbé excuse lórí àwọn kan. nígbà yẹn nìyẹn o ó sọ iye àwọn táwọn jọ wà ń bẹ̀ ni o ó ní kí n so nìkan kò lè dá ṣe lóòótọ́ o ẹgẹtẹ yìí náà mention ni pé ó ní pressure lọ́dọ̀ Abacha lọ́dọ̀ olówó ọbẹ̀ yẹn ó wá ní ẹjọ́ kọ́ńkà tó ṣe ọmọ ọlọ́kọ̀ ọ̀gá náà. bàbá tí a bá nàbà sí yẹn tí yẹn mú wá ní kéèyàn ṣe kàyín ó ṣe kà ó. sójà ni I don't talk like he's a military man. military àmọ́ sábà military. ọ̀tá àbọ̀n kan pé ní fún military man. kì í ṣe gun wọn ló dírú àyàtẹ̀ sọ yẹn. òṣùpọ̀ láyà láti fi àjà wa. ó dẹ̀ ní ẹ dáríjì mí. ọ̀rọ̀ yẹn ni tẹ́ bá sẹ́mi tí bá wù mí kọ́ ní dáríjì yẹn mo jẹ́ bí Ọlọ́run. káwa náà lè rí dáríjì gbà ní. anyway it's because he's still alive. láfimọ́ the true picture of things whether he's lying or not. torí àwọn àwọn tó kúrọ́ mọ́ gbogbo àwọn tó kúrọ́ mọ́ ti kú. àwọn tó kúrọ́ mọ́ ti kú. àlàyé wà. tani. torí Abacha ló pressure. ẹ sọ àlàyé tó wà bẹ́ẹ̀ tí ó sọ̀rọ̀. àlàyé tí ó bá sọ̀rọ̀ ọdún bí ìgbà tán kú náà ni. kò sẹ́ni tó kù láyé nu wọn. gbogbo àwọn tó parọ́ mọ́ ti lọ náà. nígbà wọn wà láyé kí ló dé tí ó sọ̀rọ̀. ó sọ o nígbà tó lọ ó ní pé after 20 years kan ló sọ pé òun tó máa voice out. lórí táwọn ìfọwọ́ yẹn kò tí. òun kan lè lérò tó òun kan wá sọmọ kó wà láyé ó sọ ó ní after 20 years ló tó máa sọ̀rọ̀ jáde. kí ni túmọ̀ tó wá sọ. ó sọ báwọn ṣe àná rẹ̀ ó dẹ̀ ṣàlàyé gbogbo nǹkan bẹ́ẹ̀ ó dẹ̀ ní Nigerians ẹ̀ dáríjì mi o àwa wa ló kún sí dábàá dáríjì èmi dáríjì ẹ̀yin kọ́. kí ló kàn mí ìwúdìbò láti dáríjì. ṣé Cameroon lẹ ti wá bí Nàìjíríà lẹ́yìn. ọwọ́ Ọlọ́run yẹn wà kí sọ́wọ́ tèmi. ní owó fún wa lórí ọ̀fẹ́ láti dáríjì ra wa. bó bá fún wa lórí ọ̀fẹ́ ṣé ó ṣe mi dáríjì. ẹ jẹ́ àwọn àjọ directly ló ṣe yìí. ọ̀sẹ̀ mi kọ́ lọ bọ́ọ̀lù ọ̀ntọ́sẹ̀. ọ̀dọ̀ wa ló ti kọ́kọ́ bẹ̀rẹ̀. kọ́ lọ bọ́ọ̀lù ọ̀ntọ́sẹ̀. we have a lot of people tí ẹ̀mí wọn ti Abíọ́lá ti kú náà. bẹ́ẹ̀ ni. ṣé ilé Abíọ́lá kú sí kó lọ bọ́ọ̀lù ọ̀ntọ́sẹ̀. wọ́n pa Kúdí náà wọ́n pa a lot of people now ẹlòmíì dálábọ̀ ara látara àgbésẹ̀ tó gbé ẹ wá sọ fún mi pé kìnìún báwọn tá a mọ orúkọ là ń dárúkọ àwọn tá a rántí orúkọ wọn tí wọ́n hàn nú ayé tí kò ń fi pa wọn lọ́kọ́ àwọn tó ti kú sí kìnìún kọ́ ẹ mọ̀ pé òun náà gan ọlọ́pàá Bọ́lá Ìgè. during the struggle. he killed Bọ́lá Ìgè you know why. gbogbo àwọn tí òṣèlú tó tẹ̀lé torí pé Abíọ́lá àrí Abíọ́lá yẹn tí wọ́n kàgbákò látara òṣèlú tó tẹ̀lé yẹn ó náà ló ṣokùnfà kú wọn. bẹ́ẹ̀ tí ń connect yẹn jù. àṣẹ ní connect yẹn. ìwòye kẹ́ connect yẹn. ó tún pààyàn lọ́wọ́ báyìí gan bá ṣe wà yìí. tá a bá fa gbòòrò. gbòòrò tí ìwà gbòòrò yíyẹ òde bíi ti. kẹ́sẹ̀ kó pààyàn lọ́wọ́ ìṣe wọn tún lè máa. ìṣe rẹ̀ sì ń pààyàn lọ́wọ́ báyìí. irú ìṣe wo. àwọn èèyàn gidi ọba ti wọnú òṣèlú ju báyìí lọ náà.
àwọn èèyàn ó lé àwọn èèyàn gidi kúrò nídìí òṣèlú. àtúnwá lè sọ bẹ́ẹ̀ láti 1999 àti wá consistent lórí democracy. kò sí irú consistency wo ni the same set of people collect take change batin fúnra yín nígbà táwọn èèyàn gidi sá fún yín. ṣé ẹ mọ̀ pé lójoojúmọ́ sí àwọn èèyàn wọ́n dẹ̀ realize pé no ẹni tá a ti lò tá a mọ̀ pé eléyìí kò ní ṣe nǹkan fún wa nílò má tó wẹ́ lómi ní. ẹlòmíì síbẹ̀ tó bá yọjú bẹ̀ lẹ́mù. àwa làwa ní sáà àbọ̀dọ̀ jẹ́ kẹ́rù. bẹ́ẹ̀ni kan bá yọjú nísìn wọ́n máa mú example Abíọ́lá wá fún ni. téèyàn gidi kan bá fẹ́ wọ náà ó rí bí wọ́n ṣe ṣayé Abíọ́lá. yóò kò sẹ́ni tó wà ná election kò yẹ kẹ́rù bá anybody sí. ikú lẹ̀ ń sọ. ikú bá òṣèlú lọ yìnbọn fún lé. ọ̀pọ̀ ọ̀rọ̀ rí kúnú lé rẹ̀ ni. ẹ tún ti lọ bòmí ìbẹ̀yẹn. a máa lọ ni o because that hope to dash ní 1993 rẹ̀ hope yẹ ó high gan. bí o bá sí yẹn náà tẹ́lẹ̀ àwọn tí ó kú bí o bá sí yẹn tẹ́lẹ̀ náà ó ti sábà bí aburú. ok ẹ jẹ́ àdáríjì. ẹ lè dáríjì tí. Nàìjíríà díẹ̀ ẹ sọ ọmọ Cameroon. èèyàn lọ́kẹ́ mi pẹ̀lú eléyìí èmi sọ ọmọ Nàìjíríà ọmọ Ọ̀yọ́ state ni Ọ̀yọ́ state ló introduce mi sí Nàìjíríà tí mo fi dọmọ Nàìjíríà. bẹ́ẹ̀ni ọmọ Yorùbá tẹ̀lé mi Ìbàdàn ọmọ Yorùbá ni mí. lónìí náà mo dọmọ Yorùbá first Ìbàdàn second Yorùbá you understand tí mo sọ ń sìn third Ọ̀yọ́ state so gbọ́ thank you fourth Nigeria southwest fifth Nigeria seventh Africa. tábà pín bẹ́ẹ̀ ṣe pín yẹn. ìfúnkan mo bẹ̀rẹ̀ látàgbọ́lé mi. yes we know pé gbogbo wa láti inú ẹbí kan láti inú agboolé kan ṣùgbọ́n ìjọba ti pín yín ẹ ti wà Nàìjíríà ó dẹ̀ máa lọ tó gbòǹgbà náà. aláìsí Nàìjíríà à ń tẹ̀lé ẹsẹ̀ ni máa gbọ́ ibi tí politics náà dẹ̀ ti bẹ̀rẹ̀ ni ìwọ tó wúlò wọ́ọ̀dù ẹ̀ ó lè wúlò ní state level. yes we know. ìwọ tó wúlò state level tán mú lọ federal you will fail. bẹ́ẹ̀ni it's true. do you understand mo sọ ṣe so everything start wọ́n ní ìlera tí kẹ́sọ̀ ròde. ẹ̀sọ́ tó bá wà ní àbí a lot of people tí wọ́n wúlò nílé tẹ̀ kan fa lójijì tẹ̀lé sọ́dẹ̀yàn tẹ̀lé gbèsípò they will mess up the place. ẹ̀dọ́ bá sọ ṣé kò mean wípé téèyàn bá wúlò láti lé láti inú ọdẹ. ilé ni what kí ni àwọn kí ni antecedent. ẹ mọ̀ gbọ́ tí o bá wú sẹ́ẹ̀tì rẹ ni tí o wúlò láti inú ọdẹ tó dẹ̀ data tó dẹ̀ ṣe rere. irọ́ ni òwúlò. kí ni yóò tí Yorùbá máa sọ pé òbẹ́ ṣe é ta mọ́ ṣe lé. wọ́n júwe ẹni bí ni wọ́n júwe ẹni bí ni. no ó fi hàn pé kò ṣe sínú labour ó gùdù. àná ń bu ní pé ẹni bí ni. ó deceive wọn ni. kò tí ì change concept tí mo sọ. ó deceive wọn ni ètò jẹ́ gẹ́gẹ́ ilé láti mọ. ìwọ gbọ́ná Bíbélì jẹ́ ṣùgbọ́n before kẹ́ tó fi yẹn jẹ oyè ṣùgbọ́n it talks about ẹni tó lè mójútó ilé rẹ̀ tó lè tọ́jú ilé rẹ̀ tó lè mójútó àwọn ọmọ táwọn ọmọ ya vagabond ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fi sípò ọmọ wọn kan ya vagabond sàmúgbọ́mọ̀ gangan ni wọ́n. ẹ gbọ́ ìwé Yorùbá ni ó ní wọn ò fẹ́ mi lé táwọn ti fẹ́ mi ẹni rẹ kí wọ́n kì bẹ́ẹ̀ wọn ò fẹ́ mi lé ìtàná tí kì mí ẹni rẹ kọ́ náà kì bẹ́ẹ̀. ẹ máa gbọ́ sẹ́rí Yorùbá àwọn ọ̀rọ̀ kan àti ẹgbẹ́ ni kò wọ́ọ̀kì mọ́. ẹ bẹ kó sẹ́rí Yorùbá kò wọ́ọ̀kì mọ́. sẹ́yìn ọ̀dá ń lé ni. mo dá ń lé ṣùgbọ́n ẹ̀dá ni argument ọmọ ibi tí mo lọ ok tí o bá sàṣọ pé òbẹ́ ṣe é ta mọ́ ṣe lé. wọ́n bù ní. wọ́n bù sí pé ẹni yẹn nice gan ní ìtàgé rẹ̀. ọ̀dà ló ń sọ yẹn. àwọn aráalé ló ń bu bẹ́ẹ̀ àwọn tó ń gba nǹkan lọ́wọ́ rẹ̀ níta. irony ni àìgbọ́tọ́ pé. ẹnìkan wà níbi ìgbésẹ̀ pé ó ní owó ní Ọ̀yọ́ state mi ìdákọ̀ Ọ̀yọ́ state mi ìdákọ̀ Ọ̀ṣun lágídígbò mi ìdákọ̀ Àgídìgbò nìbàdàn ó ní owó ní ìdákọ̀ Ìbàdàn kò sí kọ́ńtítà tí mo lágbàáyé ṣèṣe ó ti kú ọ̀pọ̀ lẹ́sẹ̀ wọn dẹ̀ láìkẹ́ nílé kò wúlò ṣèṣe kò síbi ní àná ó ti jáde mú. no it's different o wọn láìkẹ́ ní yàtọ̀ sí kò dánlé o. wọn láìkẹ́ ní yàtọ̀ sí kò dánlé o. tí ẹbí bá fi lè mọ sọ pé ọlọ́mọ fún ànírú rẹ mọ́. mọ gbọ́ láìkẹ́ kò ní wà lé ni. kò ní wà ní. ní tí mo ìwà ní gángan. kò ní wà lé ni ìwà ní gángan. kò wúlò fúnlé kò ṣe fúnlé. kò wúlò nù. ibi tó ti wúlò níta ẹ̀ mọ àwọn ẹbí mi wà o for example now wọ́n ní wòlíì kì í lọ́lá ní ìlú ẹ̀ o àwọn ẹbí mi wà o. ṣe ni pé ọ̀rọ̀ tí mo sọ ó different o pé kó má lọ́lá pé àwọn inú ìlara nínú àrán kan nínú unnecessary jealousy. ìgbà mi ò lè jẹ́ ó ṣe lè jó òun. ó ṣe lè jó òun. wọ́n rò pé àwọn làwọn deserve oore tọ́lọ́ ń ṣe fún òun yẹn. so wọn fún láyè even Christ wọn kí Jésù gan wọn ọ̀nà ẹ̀ ní ilé. ẹ ṣe mọ̀ pé nínú ẹbí yẹn tẹ́bí yẹn náà ẹbí yẹn tún máa ń ṣe mistake gbà mí
wọ́n mọ̀ wo bíbí wọn ò ní wo dídá wọ́n máa wò pé àṣẹ búrò mi ni ṣebí ṣèjú mi wọ́n bọ́ ọmọ yìí wọ́n ní wo dídá tí Ọlọ́run dá. irú ẹnìyẹn ò bá wá dá. ṣé ẹ mọ̀ pé ará àta wà ní mọ bíbí yẹn tiwọn. God bless you àwọn náà jórí lọ. àwọn appreciate ẹ̀. ó yẹ òkè no the same thing politics o. ó yàtọ̀ o ó yàtọ̀ níta sọ ìgẹ̀já àdá o kò mí ìpè kò ní wúlò ńlé náà o wọn ní mọ iye ẹ̀ ní o. ok yóò wúlò fáwọn kan kò ní wúlò fáwọn kan. yóò wúlò fáwọn kan no yóò wúlò fún gbogbo wọn ṣùgbọ́n kò ní tó lójú wọn. ẹ̀dùn kí ló tí ó ṣe wúlò fún gbogbo wọn. ẹ ṣeun. because kò yẹ kó wúlò fún gbogbo wọn tó bá appreciate mi. no ẹni tó wúlò fún gẹ́gẹ́ lè máa appreciate ẹ̀ ok òun lọ́mọ tọ́wọ̀n bóyá ọ̀wọ̀n 10 million ó dẹ̀ ń sọ̀rọ̀ 5 million fún wọn nù 10 million tọ́wọ̀n àwọn ti wá wò bíi pé billions lọ wọ́n irú oore yẹn wà ní jọ wọ́n lójú pé kí ló ṣe yóò dẹ̀ jára ta lójú. àwọn lérò pé billions ló wọ́n pépà gbé e tó wọ́n. no ẹgbàgbé ẹgbàgbé pépà gbé e tó wọ́n tí pépà bá gbé e tó wọ́n tí wọ́n lọ́mọ iye investment ó sì mọ gbèsè tí bẹ́ẹ̀ báńkì ọmọ gbèsè tí bẹ́ẹ̀ báńkì now ó tún máa fa wàhálà ni pé entitlement feeling of entitlement from the family they believe it's their right your wealth to enjoy your wealth is their right. Àwọn ará àta ò rí bíi privilege. bẹ́ẹ̀ni. ṣé àmọ̀ pé ẹni tó rí bíi privilege yẹn yóò appreciate ẹ̀ ẹni tó rí bíi right lọ ẹni tó rí bíi right yẹn kò sí tó ṣe fún wọn. wọ́n lè tẹ́ lọ́rùn kòtó but somebody saw it as a privilege I appreciate them more. wọ́n appreciate them more. let me tell you something ẹnìkan kówó kan fún mi jọ́ kan máa lọ ọ́fíìsì wọ́n wá kó yẹn pé kí n jọ ń bọ̀ kí n bóun kàwé yẹn o kò sọ tó fẹ́ fún ṣe o mo ń kàwé ẹ̀ lọ́rẹ́ kan bá wọlé lọ́wọ́ lò nídìí 25,000 mi ìlówó lọ́wọ́ bó ti máa ṣe nìyẹn kíní for 7 years ni òfin kí n mọ. ẹ bọ̀ ń ka owó lójú rẹ̀ lójú. ìwọ ìgbó tí tó mi mo lówó tí mò ń ka. sọmọ ẹni tó lówó ṣé mo lówó tí mò ń ka yìí ẹni tó wá tó fẹ́ ṣiṣẹ́ tó ní kí n jọ kí n bó ń gbà lọ́wọ́ kí n bó ń ka. ìgbà tẹ rí expression èmi kò lówó. ìgbà tẹ rí expression ojú rẹ̀ sódà bí ẹni tó kàn ń tọrọ àbí ó nídìí ẹ̀. tó bá nídìí ẹ̀ sówó lówó wọn kò. sówó lówó ní kò fún ni. kí ni wọ́n ní sacrifice. sacrifice ni kí n kówó lówó kẹ́ni wá dé. from what does not belong to you. trust ẹni tó gbọ́ fún mi on trust. ọlọ́run sùgbà ẹ máa gbọ́ ẹ̀yin náà máa gbọ́ kán wá kówó lówó fún bẹ́ẹ̀ yẹn. èyí tí ì sọ bẹ́ẹ̀ o àjọ tún kó lówó wá dé. èmi náà tún tèmi nì kán wá kówó lówó fún bẹ́ẹ̀ yẹn kó lówó wá dé kán wá gbé wọn bóyá ó di wàhálà wọn wá tì wọn mọ́ lé kán wá wà lẹ́wọ̀n kán wá kí wọn ní ẹ̀wọ̀n pé ìrẹ̀lẹ̀ òṣìṣẹ́ lẹ̀sẹ̀ bíi wárí o àmọ̀pọ̀ ń jìbìtì ní. mi wà. sápá bíjẹ́ ti wọnú. àwọn náà lọ náwó yẹn fún kí ló tó ń protect tí ó lè bókun ẹbí jẹ́ pé eléyìí mi kí mo ní o mùsùlùrù o òkú mú owó èèyàn lèèyàn tí máa fún yàn èsè ní owó lọ́wọ́. ẹni tó wà ní intensive care ẹni tó wà ní intensive care tó wá bá wọn ẹ wá lówó. máa gbọ́ iye dáṣe máa gbọ́ farabalẹ̀ fẹ́ mi ó wà ní intensive care owó olówó lélẹ̀ ìjà not bá mi ka owó ìmọ̀ bọ̀ o. ṣé ń gbọ́. ẹ tó lówó tó ní kí wọ́n bọ̀ kásẹ̀ mọ́tò láti ṣe bóyá èèyàn tiẹ̀ náà wà ní intensive care. ẹ̀dùn kò lè wà ní ìta. yóò mú sùúrù àwọ̀ bá ti bá wá owó ni kò ṣe pé you will now dip your hand into somebody else's money. That's what we are going to do. Unfortunate ò lè ṣẹlẹ̀. Speculation gbogbo yẹn. ẹ tí mo ní kójú ó dìrọ̀lẹ́ tó ní ṣe bó wọ́n lòun wo mi kọ́ mo ní wò yìí. ẹ tún sọ wípé mi kọ́ mo lówó. mo lè mi kọ́ mo ní. fẹ́ẹ́ tí ó gbé owó lòun wò fẹ́ẹ́ tí kò gbé nonsense abarapa ti gbogbo ayé ọkùnrin ọ̀tá rẹ̀ nìkan. so ètò ìwọ̀n sọ́bẹ̀ yẹn ni pé there are so many people tẹ́ rò pé wọ́n lówó lọ́wọ́. yes. tó jẹ́ pé even debt ọ̀run wọn agídí náà fi ń ṣe fáwọn èèyàn. agídí ni. and they will not even appreciate them. ọ̀pọ̀lọpọ̀ ẹ ti gbé wọn ju tí wọ́n lọ. àwọn tó wà ní èbò sọ́ba ṣe tí wọ́n wọ̀ fún ẹ ní appreciate. àwọn tó wà ní èbò ló fọ́ sí kàtígórì o. yes. wọn mọ òtútù wọn mọ ìyá tí ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ. yes. wọn wá sẹ́ndì owó sílé wọn pé àbóòrí nǹkan tó fún mi. instead of you to appreciate. whatever tó bá fún ẹ. ẹlòmíràn wọn ẹlòmíràn òrìṣà ibi iṣẹ́ mẹ́fà bí iṣẹ́ bíi mélòó náà sáré kiri inú òtútù nu gbogbo ẹ̀ but the little they give you appreciate it ká gbàdúrà fún wọn. bó ti kọ́ àníṣe bí lu ṣé wọ́n ń káwọ́ lókè lu èbó ni. feeling of entitlement yẹn ó ti bà yí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń lu èbó jẹ́. bẹ́ẹ̀ni. wọ́n ti di ẹdun arinlẹ̀ wọ́n ti di dàkúdà. bẹ́ẹ̀ni.
àwọn aráalé tí wọ́n sì ń torí wọ́n struggle náà wọ́n sàsí wọn. wọ́n sà wọ́n ìsàsí burúkú. àwọn náà sàsí wọn tẹ́ bá yé wọn jẹ́ nítorí pé wọ́n ní tẹ́ fáwọn òtó. ó lè lómi ọ̀bọ ẹni wọ́n tún wọ́n appreciate wọ́n sọ dé èèyàn burúkú. wọ́n tún ẹ̀ka ẹnìkan ẹ̀ trust family bá ń kọ́lé wọ́n sì fẹ́ yà wèrè pé kó má lè béèrè mọ́. èmi ti rẹ́ni tó jẹ́ pé ó ti kọ́lé kan ó fi àwọn family ẹ̀ síbẹ̀ ìyàwó àbúrò rẹ̀ obìnrin ro náà o kò rí ilé ọkọ gbé ilé òní ń gbé pẹ̀lú ìyá rẹ̀ ìyẹn wá yọ̀ǹda ilé yẹn fún wọn ètò náà ọmọdé sí tó ń bá wa ọwọ́ akọ mi ìgbà tó wá wálé tó wá sí ètò ọmọdé sí wọn ẹ̀mọ̀ pé àwọn family nǹkan kan wà ń bẹ̀ yóò sì jókòó báyìí àbúrò rẹ̀ tó kú òǹlé ọkọ ó sì jogùn sórí àga tí ó jókòó sí. wọ́n tún fẹ́ gbà yín náà ni wọ́n pàdánù ni ọ̀rẹ́ rẹ̀ kan tó tẹ̀lé débẹ̀ lọ sáré fọwọ́ gbá kíní yẹn dànù ó wá jókòó kí ló ṣẹlẹ̀ ó ti dànù ó bá di pé àbúrò rẹ̀ jókòó sórí àga. kíru ẹni yẹn wá dé sí kó mọ̀ ṣe nǹkan kan fẹ́ ní bọ́dì. àwọn tó wà gan mí kábàámọ̀ àwọn mí kábàámọ̀ pé kí wọ́n wá ṣe. àwọn padà síbi tí mo lọ bí òṣèlú lẹ́ẹ̀kan pé tíru ẹni yẹn ò bá wá ṣe anything mọ́ fún family tí ò dá sílé mọ́ because of his experiences tó ti ní ṣe gẹ́tẹ̀ sí ìyẹn ò mí pé tí wọn bá ratify rẹ̀ nílé kò lè jáde kó dẹ̀ lọ contest election. ẹ mọ gẹẹtẹ wrong ẹ mọ mú ọbẹ rárá ẹ mọ gbọ́ o for the fact pé àbúrò rẹ̀ lówó ó tọ́jú ẹ̀ ó ń fún ẹ lówó máa dúpẹ́ fọlọ́ máa ṣàdúrà fún kó lè máa appreciate ẹ̀ torí pé privilege ni it is not a right àbí fún olóṣèlú láti ṣe fẹ́ ni ó dìbò fún right rẹ̀ ni ó dìbò fún ni it's not a privilege ẹ jẹ́ àlá right ni kò ṣe ẹ má ta privilege pọ̀ mọ́ right. dàpọ̀ ṣùgbọ́n ibi tí mo lọ. kì í ṣe sí ọwọ́ rẹ̀ kì í ṣe profession ẹ̀ kì í ṣe sí ọwọ́ ẹ̀ ló ṣe débẹ̀. wọ́n dìbò fún débẹ̀ ni. and that is a social contract. ibi tá a fẹ́ fi ẹ́ sí tó ṣe fáradùnú òṣèré so social contract ni if you breach the social contract tó ẹ pé gbogbo ẹ̀ ló fi ra lé tán tó ló ṣe o ṣe títí o ṣe kankan ìwọ kàn ń pa property lọ ni o kàn ra ṣọ́ọ̀bù kì í gbóró ni you understand what I'm saying. I say that ọlọ́run mẹ́tẹ́ ń bá wí o ní ọmọ o mọ́ni ọwọ́ sí mi mọ́ni ọwọ́ sí mi. kọ́mọ Fẹ́mi Babalọ́lá you are Fẹ́mi Babalọ́lá. bẹ́ẹ̀ni ẹ bá fi comrade fún. you are comrade Fẹ́mi Babalọ́lá. ẹ bá fọ ọba àgùn because of whom you are. bẹ́ẹ̀ni that people know you for. ṣé ẹ fẹ́ change okò yín ni. ẹ ti change ẹ ní dídàkudà o. àmì Jésù. níta mọ̀ yín fún. ẹ mọ̀ filẹ̀. kí ni irú ọ̀rọ̀. no jẹ́ kó parí. máa dáwọ́ ló jẹ́ kó parí. ẹjọ́ land. kó bọ̀ sí àfikún. irú àfikún kan fẹ́ ṣe ẹjọ́ land. irú ọ̀rọ̀ tẹ̀ ń sọ yẹn ẹ̀yin ìfọ̀rọ̀ pamọ́ fún wa. tí wọ́n bá ń dọ́ ọ́ géètì náà wọ́n sọ. ṣé èwo náà sọ. géètì náà wọ́n sọ. níbo ṣé géètì tí mo fi ṣe lé wa. ṣé bẹ́ẹ̀ kọjá lẹ́jì ẹ̀ lánàá. ẹ ṣeun. nígbà tó lọ àtẹ́ńdà lánàá. wọ́n sì kó páànù yìí ká. ok wọ́n ti páànù yìí ká. wọ́n tún bẹ̀ ṣe ni. ẹ̀wọ̀n tó wọ́n ṣe nínú blọọkù ṣe ẹja bẹ̀. wọ́n tún bẹ̀ ṣe ni. pọ́ńsẹ́sì wo ni. ọ̀dọ̀ yìí nọ́ọ̀tì ẹgbẹ́dá lè mi o. ẹ change ẹ láàárọ̀. irọ́ ẹgbẹ́dá ni mi ọ̀rọ̀ change bò. Lágẹ̀lú ni ẹ. Lágẹ̀lú Ọ̀ṣun state. bí tí mo ṣàkọlé sí Lágẹ̀lú. ẹ ṣé kí ni wọ́n ń try láti sọ. no àwọn sọ nípa. zerep ni àbí state àbí federal. ẹgbẹ́dá mo wà àwọn tó wà ní ẹgbẹ́dá àwọn wọlé nínú ẹgbẹ́dá. pásítọ̀ yẹn mọ̀ wọ̀rí ṣebí Fẹ́mi ni àti tí ọba ìjọba àgùnmọ̀ ló kù gbé wa débẹ̀ díẹ̀ sí i níbi tá a lọ náà ni. àtijọ́ débẹ̀ ibi tá a jọ rí jẹ́jà blọọkù sí. ó kàn náwó sí mi ní pọ́njá blọọkì bẹ́ẹ̀ múlẹ̀ ní building contractor. èmi sì ní ìṣe contractor ni èmi ní ìṣe contractor ni ẹ̀ tó bọ́dì. ẹ jọ láàárọ̀ yìí mo fẹ́ ká tiẹ̀ gbé àwọn èèyàn wa gba àwọn ibì kan ṣé lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ ṣé before kó tó di pé àwọn òyìnbó dé ṣé democracy là ń ràn lẹ́yìn irú ìjọba wo là ń ṣe báwo la ṣe bẹ̀rẹ̀ democracy ìgbà tá a bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n ń fún wa díẹ̀díẹ̀ ni àbí wọ́n gbé fún wa tán lẹ́ẹ̀kan náà because tá a bá wo democracy Nàìjíríà tá a bá béèrè pé bó la ti gbé wá ẹ sọ pé bóyá style America là ń lò adẹ̀wò a rí pé
ó fẹ́ jọ ni kì í ṣe irú ti America gangan then British àwọn ni wọ́n colonize wa wọ́n á wò pé kí ló dé báwọn náà colonize wa ṣe ló ti àwọn tí ó colonize wa kí ló gbé wa débẹ̀ yẹn ṣe lè gbé wa rìn díẹ̀. iṣẹ́ gan ni lómi dẹ́ dùn iṣẹ́ gangan ni. mo fi àbòsí kún. ní wàláì máa lọ straight ni wàláì máa lọ straight ni. mi ò lọ ọlọ́run mo ṣùgbọ́n kí ló dé tẹ̀ tó kọ́ ń wọ̀nù ẹ̀. mo wọ̀nù ẹ̀ ní o mo fi àbòsí kún. ní kó tó di pé wọ́n dé monarchical system of government là ń lò àwọn ọba ló ń ṣe adarí wa lápapì. ọgbàánu. in 1921 wọ́n introduce elective principle ìgbà yẹn for Lagos and Calabar. ní 1921 tí wọ́n introduce ẹ̀ ìgbà yẹn la bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìbò dídì 3 láti Èkó ẹyọ kan láti Calabar ó jẹ́ 4 tó ń represent wa nígbà yẹn àwọn yòókù tó dọ́dọ̀ yín bí kò sẹ́ni tó sí representative so Lagos ṣe tó qualify ló sọ tó fún láàyè tó fún lórí ọ̀fẹ́ ni o sọ pé tó qualify o ọ̀fẹ́ ni tí o sọ pé qualify bí o mo tẹ̀lé o ó yé mi ṣùgbọ́n Calabar and Lagos so àwọn lo monarchical so ìgbà tó tó àkókò kan kí ni yẹn fẹjú sí ó ń fẹjú sí so elective principle tó bẹ̀rẹ̀ 1921 yẹn ó ń fẹjú sí however níbi tí àwọn tó colonize wa gangan fúnra wọn parliamentary system of government náà lò ṣé mọ̀ pé àwọn náà wọ́n colonize Malaysia àwọn náà colonize India àwọn náà colonize America but ìgbà America àwọn mú tí wọ́n fúnra wọn that is presidential system of government méjèèjì ní Nigeria ń lò pọ̀ báyìí and I have my reason níbi tó máa ti lo presidential system of government director general wọn máa ń lò kì í ṣe permanent secretary bọ̀ ṣe hàn pé ìgbà tábàjá dé ń gbà yẹn a change sí permanent secretary iná là ń dẹ́ ń lo títí dòní so modeled system of government ìdínú tí Babangida fi sọ̀rọ̀ ń gbà kan pé ìmù tó wá ṣe pé democracy la fẹ́ adopt ẹ jẹ́ kó reflect culture wa gangan kó mọ̀ jẹ́rú táwọn òyìnbó ń ṣe la máa lò ń bí it must reflect our culture our norms báwọn ṣe ń ṣe nílùú wa but a gbé hook line and sinker bá ṣe ń ṣe lọ a dẹ̀ mú party ti British adẹ̀jẹ̀ pọ̀ and sincerely speaking if not for the. But our culture is diverse. Oh yes ìdí tó pé àìsẹ nìkan wọ́n fọ́ọ̀sì wa pọ̀ ní o ní 1900 Holy Alliance ní 1914 ṣẹ́ẹ́rì ká pé bá a ṣe wà tẹ́lẹ̀ jọ pé ní Lagos colony the Southern Protectorate the Northern Protectorate tó bá fi wálẹ̀ bẹ́ẹ̀ ó yàtọ̀ o ṣùgbọ́n ìgbà tó yá wọ́n marry wa together ìgbà tó dẹ̀ marry wa ọba méjì ló lọ represent wọn gbà yẹn àtẹnìkan Sapara Williams ó wà náà àwọn tó lọ represent wa Aláàfin of Ọ̀yọ́ plus 1 ọba mi rántí ó jẹ́ 3 tí wọ́n sọ pé nínú wọn tí mo dẹ̀dá kẹ́ni kan ni mo fẹ́ lè sọ pé ó kàwé tí ní Western Education kàdé pé òye yé nípa ti wé and that is Sapara Williams being a lawyer wọ́n ní wọ́n sign àgbọ́bẹ̀ ọ̀rọ̀ tá a gbọ́ tí màá yẹn sọ nígbà tá a kà ní ipò sọ pé eléyìí tẹ́ ẹ fẹ́ ṣe yìí o wàhálà ni wọ́n sọ pé after 100 years pé tabapọ̀ and lè dismember ara wa nílà àríṣe ní táìmù Jonathan táwọn yẹn fi sọ pé ó yẹ ká dismember ara wa ṣé ẹni tó pé wọ́n fi wálẹ̀ bẹ́ẹ̀ ni we will develop on our own pace. bí wọ́n dẹ̀ ṣe wá májì wa pọ̀ together náà honestly mi ì tí ì rí pé burú much náà tó bá ṣe pa bá ní good understanding ní UK especially ní Britain mi ì lérò wípé bóyá àwọn mi ì mọ irú àwọn ìyà tó wà mi ì lérò pé ìyà kan ló wà. we have the Irish, I need the Welsh, I need the Scottish. Tẹ́lẹ̀ wọ́n dẹ̀ yàtọ̀ wọ́n dẹ̀ live together. I need the English. Ní America mo fi rẹ́ẹ̀dì di aṣọ. ìbẹ̀rẹ̀ náà kò rọrùn náà o. Rọrùn lọ títí o. Ṣùgbọ́n kò dàbí ìgbòdo wọn bí. Scotland náà sì fẹ́ wọ́n sì ń lọ. Scotland and Wales wọ́n fẹ́ lọ. The same thing awẹ́ America náà. Ireland ní tiwọn náà àwọn náà ti. Wọ́n ti lọ tiwọn. The same thing. But still they still belong to the Great Britain. Yes. America àwọn náà Red Indians ló colonize wọn. Wales náà kọ́. Wales is still within the confine of the Great Britain. So tabajọ ni. But àwọn náà ti they are on their own. They are not on their own. Wales were on their own. Ti ìdádúró. Okay. So if tẹ wo Ghana aláwọn Hill speaking aláwọn Hausa a ní àwọn Diga and so many others náà wà bàbí tí wọ́n ń bì kò fẹ́ sí nation kan tó ṣe pé bóyá wọ́n dá dúró tí wọ́n ní nǹkan mi ṣùgbọ́n understanding làwa ò ní tàbí àjẹbánu. So the word democracy tá ń lò èmi náà agree wípé ó yẹ ká wo àwọn nǹkan kan tó jẹ́ ìṣẹ̀ǹbáyé wa gbogbo nǹkan ti dàrú náà ni tí bá ṣe pé nǹkan dàrú ibùn tá a bá bí ọmọ tuntun wọ́n máa wo àtẹ̀sẹ̀jáyé rẹ̀ èwo ló máa sùn tó wá jù. But the democracy in America
àwọn nǹkan kan wà tó ṣeé ṣe tó yẹ pé bí state eléyìí èèwọ̀ níbẹ̀ ṣùgbọ́n state eléyìí wọ́n ṣe bẹ́ẹ̀. àwọn ọ̀dọ́ ní federalism and that is federalism. àwọn olóyè ń bí o àwọn olóyè ń bí o. a kà kó gbogbo ẹ̀ pọ̀. honourable speaker before you go sir kẹ́ ẹ tó lọ bẹ̀ yẹn ǹjẹ́ ìkópọ̀ wa ń gbà náà for our benefit or for the benefit of those people that brought us together. That's a very good question. Yes. Sherry, it is not to our benefit at all. It's to satisfy the ego of the British and their commercial influence on their colonies, especially Nigeria. Sherry, I just came by pé mi ní mú history different not to waste our time. Mo bẹ̀ lórí pé ṣé à ń ṣe democracy àbá ṣe. In Oyo Empire, we are having one of the best democracies anybody lè ṣe. Because all are based on checks and balances. Because the Aláàfin cannot single-handedly decide on issues without consulting the Oyomesi, the Oluwo, the Esho, and all the rest. Everybody has their own function. You cannot even declare a war without putting all these people. Just okay, where do we go? And that is what we take when we shigba fún ọba kan at any point in time. Tí wọ́n bá ní them. So that's the thing about Oyomesi wọn kì í ṣe odd number ni wọ́n. So that tí wọ́n bá dìbò gan láàrin ara wọn kò ń ṣe the same vote tí wọ́n jọ ní. So they can decide on what happens to the king. Ọba tó fẹ́ yẹ hàn náà àti àwọn ọba tó yẹ pé gbogbo Oyomesi ọba tó yẹ hàn náà at the end of the day Òṣìgbà ni wọ́n exile ẹ̀ ni you go to history. So even gan ẹ̀mí tó yẹ hàn náà gan nígbà tí yóò sí checks and balances mọ́ tí yóò sì kàn mọ́ àrí gómìnà tó exile ọba. Bẹ́ẹ̀ni. àbọ̀ ọ̀gbọ́n tí mo sọ tí o ṣe pé kìíní so during that time káwọn òyìnbó tó dé ẹ̀rí di Òwu riot the Aba riot kí ló fa Aba riot wọ́n ní káwọn obìnrin mọ ṣe tax ni gbogbo dẹ̀ kọ́ra wọn tó pé this cannot be possible in 1929 níbí yìí ìgbà táwọn òyìnbó dé ọ̀dọ̀ Aláàfin kan dọ́dọ̀ south níbí wọ́n rí pé the kind of monarchical system they run ó tún wà inclusive in checks and balances tábà sọ fún Aláàfin pé báyìí láwọn fẹ́ ìyá ni ẹ jẹ́ kí n bá wọn àwọn inú àwọn British ọ̀dọ̀ pé rádaràdà wọlé lè ṣe one of the reasons ẹ fi relegate àwọn ọba tí wọ́n fi fún wọn ní function kankan in governance now ìgbà tó dé north wọ́n rí pé àwọn yẹn they are both the spiritual and political leader òní wọn tán bá sọ fún wọn báyìí pé báyìí o tán bá ti ní mọ́ṣáláṣí tán dé kínní báyìí àwọn náà ní ẹ̀mẹ́ àwọn náà lọ́gá àwọn agbóhùn náà ń gbọ́ ní tán bá ti sọ fún wọn ní final ó làwọn èèyàn máa ṣe but níbi decent voices wà ọ̀nà fún ẹ pé now what can we do ẹ jẹ́ agbẹ́gbára fáwọn north yìí ẹ jẹ́ agbẹ́gbára let's give them preference so that was why they now look at the so-called southern northern protectorate let's do the amalgamation of the southern and the northern protectorate. with the Lagos ti wà lọ́dọ̀ wọn southern gbàtà ti yọ̀dà ọmọ nǹkan kan kúrò níbẹ̀ so the moment they did the amalgamation in 1914 it was an unholy alliance to benefit the British the colonial masters torí láti benefit wọn ni kì í ṣe láti benefit wa you understand if it were to be something that was done in good faith for the benefit of the masses it wouldn't have been done in such a way but notwithstanding if you look at the Mapheson's constitution Richardson constitution and all the rest like that it gives room for parliamentary system of government that wrong by olafishe regionalism which everybody would develop at their own pace the center was weakened you understand but when táwọn jẹgúdú jẹrà débẹ̀ you see the moment they see where it is now some group are developing at a higher rate while some are not. 1966 no so that was when the whole thing got scattered. It was Aguiyi-Ironsi honestly led administration that brought us this far. Unitary system now. Unitary system. So when unitary system was now introduced everywhere stagnate regional development. What is stagnate? So understand the moment to stagnate regional development now the so-called the discovery of oil because everybody now dependent on federal allocation
So the region are no more developing at the pace than developed tele. If you look at the south, especially the southwest, education was booming, agric was booming. Yes. Cocoa and stay away, cocoa náà fi kó government ló ń uptake ọ̀gá àwọn àgbẹ̀. Ìgbà kan wà táwọn àgbẹ̀ náà àgbẹ̀ kọ́ yà nǹkan kan tán jà ó nígbà tí taxes àti tó fẹ́ máa pọ̀ tí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ máa extort one not direct because kò sí bí extortion ti ní wọlé kọ̀ọ̀kan because government also but development wà redevelopment. ṣe understand it's like àwọn government kankan máa ṣe kankan ní at what cost we may have at what cost but at the same time at the rate of development you have to look at the rate of development to ma justify the cost tí wọ́n sọ so the moment the regionalism tó fọ́ pátápátá which we are now advocating for restructuring now restructuring tan bẹ̀rẹ̀ fún nísìn and this so-called restructuring we are asking for is ẹdí àtúntò because we have a chance during Jonathan administration there is a clause in the constitution that brings us together na amalgamation but after 100 years you can decide your own fate only for comfort 2014 táàrí research táàrí lòdì sí. so till now we now ask kí ni ìṣòro wa gangan why do we have this kind of democracy 5 major points. ẹ sọ nísìnyí mọ̀ n bọ̀. Akitibo 88.7 FM. lótìtọ́ àti lódodo méjì òbí ò sí nígbò ló fi jẹ́ pé Toward Construction Nigeria Limited ò pé méjì nídìí ilé kíkọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Toward Construction Nigeria Limited iléeṣẹ́ tó mójúlẹ́jà ìbánikọ́lé rekete bẹ́ẹ̀ ṣe ń fẹ́ ló fi jẹ́ pé gbogbo kọ́lékọ́lé àti àgbálẹ́kọ́ Toward ni wọ́n bá dòwò pọ̀ báyìí wọ́n ti master consulting designing construction renovation tó fi mọ́ project management akọ́ṣẹ́mọṣẹ́ tí ò lẹ́lẹ́gbẹ́ pọ̀ lọ́dọ̀ wọn bẹ́ẹ̀ bá ṣe ń fẹ́ ni wọ́n á ṣe gbé kalẹ̀ fún yín ní rekete irúfẹ́ ilé tó wù yín lọ́kàn yẹn ilé gbé ilé ìtura ilé ìtajà ilé iṣẹ́ ńláńlá tó fi mọ́lé ẹ̀kọ́ àbí gbogbo àrà tẹ́ fẹ́ filé kíkọ́ dá Toward Construction Nigeria Limited ní ẹ̀rọ̀nú ẹ̀kan wọ́n wà ní suite 8 South City Shop beside Zion Complex Èkótẹ̀dó Road Dùgbẹ̀ Ìbàdàn telephone 0703-157-1105 website www.towardprojectconsult.com Toward Construction Nigeria Limited aṣíwájú abánikọ́lé ní Nàìjíríà. Unstoppable you, fueling your vitality the whole day through. Embrace each challenge with renewed might. With Supermalt, your performance takes flight. With 20 essential vitamins, minerals, and nutrients, one Supermalt multivitamin after breakfast every day keeps you going. Checkers Costa 3-in-1 pap flavor wey get sugar, milk, come still dey creamy plus smooth for mouth. Na him be the latest for town now. Even sef, this Checkers 3-in-1 pap flavor dey easy to prepare and na with small shine wey you fit take buy am, still collect change on top. Checkers 3-in-1 pap don dey easy to prepare. I am Malario, the king of malaria parasites. My mission is simple: to take over your body, to cause fever, chills, headache. But one thing stands in my way. Come on. Effective relief from malaria. Comal on malaria gone. If symptoms persist after 3 days, consult doctor. Akitibo 88.7 FM. Man ọ̀tọ̀ọ̀tọ̀ ní speaker sọ. There are 5 major factors to fi jẹ́ pé the so-called democracy tá a bára wa nù yìí this so-called federalism tá a pè yìí tó yẹ pé it's not federalism fake ni federalism tí o ní fiscal federalism. So you are not dependent at all. State is an appendage of the federal government. Bẹ́ẹ̀ni, why the local government is dead already. Dead already. So what are we talking about? It's completely dead. Ìbò tẹ̀ ẹ̀dì ní Ọ̀ṣun ṣé ẹ̀dì gidi ni. Now, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lóye. So the first thing tó kọ́kọ́ ṣe ni pé by the time we went into this so-called unitary system yìí, àwọn kleptomaniacs, yes, hawks, the wolves. Ṣé àwọn tí mo sọ fún ẹ àwọn the Àmọ̀tẹ́kùns
kò sí àwọn àmọ̀tẹ́kùn tá a wò yín o wọ́n fi sọ wọ́n lẹ́wọ̀n tẹ́kùn ní pé wọ́n gbé ọgbọ́n rẹ̀ gbé àwọn sọ àwọn ẹni àmọ̀tẹ́kùn the àmọ̀tẹ́kùns of this world I'm talking about the carnivorous of this world àwọn tó yẹ pé ẹran náà máa jẹ ìkókò ajégúnjẹran they found their way into Nigerian politics. So we are now nǹkan tó kọ́kọ́ finish wa ṣé n gbọ́ n tá n pè ní contractocracy. Contractocracy contractor wọlé ń bẹ̀ o. Contractor wọlé ń bẹ̀ o. ṣé contractor ń crazy. crazy ni pé ìtumọ̀ ni pé àwọn tó ń gbéṣẹ́ fún àwọn onímọ̀ ìtànìjẹ gúdújẹrá. La gbé contract Nigeria fún Nigerian contract was given to the hawks. tán nífẹ̀ẹ́ wa. Now after the contractocracy yìí ṣé n gbọ́ olawari the kleptocracy. àwọn olè gan-an. ní òun èso lè o àwọn tó lọ ń dólè mọ́ ni o. fẹ́wọ́ àwọn tó lọ àwọn tó yẹ pé ifá àwọn báyìí nígbà wọn yí ẹsẹ̀ táyé wọn wò Ògúndágbèdé ni o lórí olè. nígbà táwọn yẹn wá wọlé sẹ́ni contractocracy wọlé àwọn náà gba contractor Nigeria. Kleptocracy náà wọlé. Kleptocracy wọlé headed by the kleptomaniacs. ṣàǹgbọ́ àwọn yẹn fẹ́wọ́ kò sípò tẹ́ fi wọ́n sí bí Emefiele ní 753 houses ọpọlọ kò sọpọlọ ń bẹ̀ mọ́. A madman will not have such property ní Abuja tí kò sí housing gan wọn àmọ́ nípa ibo náà ti ṣèwé ẹ̀ àwọn táwọn wà ń bẹ̀ pọ̀ ẹ ti rí pé kleptics ní gbogbo wọn. ó ní ifá àwọn ń bẹ̀. ìfúkìní fáwọn. Ògúndágbèdé olórí olè adífá fún Emefiele tó ní àṣà ìbalẹ̀ ọmọ gbé nǹkan àwòdì ìbalẹ̀ ọmọ gbé nǹkan ẹ tẹ̀síwájú. So when those ones left ṣé ń gbọ́ the kleptics táwọn kúrò bẹ́ẹ̀ àwa gbọ́ àwọn tó ń pè ní mediocres. aláìmọ̀kan. àwọn aláìmọ̀kan. So when mediocres now come in wọ́n wá mọ́jú gbogbo ẹ̀ pọ̀. bàjẹ́ tán. àwọn bàjẹ́ tán. And mediocrity ṣé ń gbọ́ the so-called federal character tẹgbẹ́ wọlé which was supposed to have been a very good thing. ẹ já pé yẹn náà mediocracy. federal character da. gbogbo ẹ̀ náà ló crazy. àwọn náà lásán which would have been a very good thing. ẹ jẹ́ kí pásítọ̀ gúnlẹ̀ o torí ó di mẹ́ta o. Contractocracy kleptocracy mediocracy. Mediocracy ni o crazy wà lẹ́yìn gbogbo ẹ̀ ṣé n gbọ́ nígbà táwọn yẹn wá wọlé tán àwọn wá dàrú pátápátá because they don't understand the application of the constitution. wọ́n fi square peg sínú round hole. n tẹ́ ṣe nìyẹn àwọn kan jẹ́ leader lásán ni the application of the constitution what is called justice fairness tó jẹ́ pọ̀ lọ́wọ́ nídìí kíní wa. application and interpretation of the constitution. ó di wàhálà fún wa. wọn mọ rárá. They were using it to their own advantage. Wow. Because aláìmọ̀kànmọ̀kàn ló pọ̀. To the detriment of the masses. masses. To the detriment of the masses. So wọ́n wá ran àwọn contractocracy lọ́wọ́. Wọ́n jẹ́ káwọn kleptomaniacs. Kan ríṣẹ́ ṣe. ṣé gbọ́ the so-called mediocrats. táwọn wá yìí àwọn mediocracy ní ẹja pé. mediocracy. àwọn yẹn wá fọ́ iṣẹ́ pátápátá. Now nígbà táwọn yẹn wá. ṣé gbọ́ wọ́n wá kó àwọn lunatics dání. lunatiocracy. the so-called lunatics are the one ṣé gbọ́ that was saddled lunatocracy. àwọn èèyàn wá saddled with the responsibility of killing people at will. Policies that would destroy people's lives. ẹ̀yin political scientists ẹ̀yin student political science ṣe é sùn. àwọn policies tó jẹ́ pé kò ní human face. wọ́n á gbé wá. you know what lunatics means. Lunatics are people that have lost every sense of reasoning. They can't think on their own. They cannot think again. They think arbitrarily. They think without conscience. They think with their anus. Yeah. Are you getting what I'm saying? So the moment those ones nowadays ṣe n gbọ́ tí wọ́n sọ the last batch of people ọ̀làwọ̀n tó wá jẹ́ pé they were filled with greed. Greedocracy. ẹ pàtẹ́wọ́ fún pastor. Greedocracy. àwọn yẹn ti wọn anything available wọn kò lẹ̀ ní tẹ́gbọ́n gbà ń lẹ̀. wọ́n yó wọ́n jẹ wọ́n yó bẹ́ẹ̀ ni wọ́n tún pọ̀ wọ́n sì tún kó sí
gbanilẹ̀ làwọn yẹn. So if now look at the Nigerian state, how can we get out of the hands of these 5 major problematic group that we have? Ọ̀nà tá fi jáde lẹ́wọ̀ aṣọ báyìí ní ìsìn. Ọ̀nà tẹ́mi lè wà fi lè jáde ni o. All ní America an individual told me pé kó tó di pé ẹ lè fight for the position of presidency wọn kò béèrè iṣẹ́ wo lẹ́ ń ṣe. If you are a businessman wọ́n fẹ́ mọ̀ they want to profile you. owó ẹ̀gán bó ló ti rí contractocracy àwọn nǹkan tó gbà. Yeah, what kind of experience ibo ló ti ń bọ̀ gan, where are you coming from. ìgbà tó dẹ̀ dálẹ́sẹ̀ rẹ̀ lẹ̀ báwo ló ṣe manage ẹ̀. That is it. tá a fi mọ̀ bó ṣe manage tiwa náà. ṣe pé wọ́n ti gẹ́tì pé Trump ó fẹ́ di tax ó ṣe nǹkan kan níbi a kì í béèrè pé iṣẹ́ wo ni lágbájá ṣe ó ti kówó dé o ẹja mọ̀ dìbò and as long as tá a bá dó sí nǹkan bẹ́ẹ̀ a lè débi tá a fẹ́. A ti kúrò ní wilderness lóòótọ́ but a ti kúrò ní Egypt but àti ìwọ Canaan land a sì wà nù agéjù bá a ṣe wà yìí so tá a bá lè mọ béèrè pé òkè lágbájá ó fẹ́ gba fọ́ọ̀mù òkè sit down what are you doing before DSS mọ béèrè o lọ́wọ́ yẹn bọ́ kò tó àtọ̀ ẹ jẹ́ àwò bólẹ́ni tí ń bọ̀ because ẹ̀kan lè dídí jí owó permit me to say kó tó di pọ́rọ̀ Emefiele dábàá ẹ̀ tí wọ́n bá lọ béèrè ní Zenith tó ti kúrò tẹ́lẹ̀ wọ́n dá sọ̀bọ̀ ni. Ati ma ṣe nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ you don't just come lójú kleptomaniac that's what the man is so tá a bá lè mọ profile wọn káwo bólẹ̀ tí ń bọ̀ kílẹ̀ tí ń ṣe school wo lẹ lọ iṣẹ́ wo lẹ ṣe bólẹ̀ tí arrive àti ibi tẹ́ ẹ wá yìí honestly kí ni ẹ máa help wa púpọ̀ kíkà ṣe pé wọ́n ti dé o owó ti dé ó yẹ já lọ dìbò fún ìdínú tá a ṣe máa wọn máa lè nǹkan tí ni mo sọ o ṣe pé mo sọ wọ́n máa. Connotatively allegedly amade fọmù gọjọba ọlọ́gbọ́n la kàn ní jọ sí. mọlọgbọ́n bá kíyèsí òmùgọ̀ sàn ọdún mi wọ. òmùgọ̀ tó lágbára òmùgọ̀ tó ń jẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀. ọlọ́gbọ́n nǹkan ọdún òmùgọ̀ lábẹ́rẹ́ ni. òmùgọ̀ tó ń jẹ́ ń bẹ lọ́wọ́ ẹ̀ oúnjẹ ọlọ́gbọ́n ọwọ́ òmùgọ̀ ló wà. òmùgọ̀ ọlọ́gbọ́n tẹ̀ fi ṣe special adviser òmùgọ̀ onímọ̀ wá ní ọwọ́ àjẹun ni o. Would advise you people. You pollute. Táwọn èèyàn wá gbé ẹ dákun ọlọ́gbọ́n kí ló dé tí ẹni tó wà ń pò wá. ọlọ́gbọ́n tí ọ̀rọ̀ owó school fees ọmọ ẹ̀ san. ibà adviser rẹ̀ ní ìjọ mo ti rẹ̀ ni mo wá advice. ìjọ mo rí gbẹ̀yìn láyé sọ̀rọ̀. ìjọ ti yàn mí sálárì lèmi gbà ń wò rà wá. ẹ ti dọ̀rọ̀ yẹn rúbà. owó yẹn ti dàrú mọ́. owó ti fìdí jẹlẹ̀. ìdẹ́bi mọ̀ ni pé wọ́n mọ̀ fi anybody sípò ẹ wá yí àwọn èèyàn tí ó wà dúró ti yẹ pé wọ́n mọ̀ guide ẹ̀. wọ́n ti yẹ gbogbo ìlú tó bá sọ pé there is safety in the multitude of good cancer. Good ni o. Safety ìyẹn tó bá gba cancer yẹn ni o only safety wà níbẹ̀ but where good cancer were rejected becomes non-consequential. That is it. So wọ́n fi hàn yín pé kò lọ bẹ́ẹ̀ mọ́ nìyẹn kákúkú wá ètò wise dá lè lò. káwọ́ wise káfí wise support yẹ. kámọ́ fóònù jọba mọ́ ngbà náà. òmùgọ̀ ṣe jọba. ṣé àbí bí nǹkan ṣe rí yẹn àwọn kleptocracy kleptomaniacs kleptocracy. Contractocracy, mediocracy, lunatocracy and greedocracy. Ṣé àwọn márààrún yẹn sáwọn ni wọ́n jẹ́ kí ètò òṣèlú Nàìjíríà wà too expensive. That is exactly. tó fi jẹ́ wípé bó ti wà expensive náà ló wà highly contentious for some set of people. tó fi jẹ́ pé even if you have the ideas of what you do. You don't have the money. Let it pursue. You are not expected to. Or if you don't have the money, you can be a stooge. That we can somebody use. Will sponsor you. Sponsor will sponsor you. You'll be a stooge. No, pastor. Averagely, náà tí a bá jáde wọ́n mọ sponsor yẹn náà ni o. àwọn èèyàn ló mọ sponsor yẹn in the normal democracy. àwọn alá contribute bí Trump ti ló tó yẹ àwọn yẹn contribute ní kìíní wọ́n contribute owó wọ́n contribute gbogbo the party members individual kò gbowó sílẹ̀. rárá o I beg to disagree. nígbà kí wọ́n pè wọ́n. by asking this question. Okay. Kwame Fembalola, okay, honourable pastor. Ẹ̀mọ́jà ló fẹ́ mi, olóṣèlú ni. Honourable pastor, pẹ̀lú àwọn crazy márààrún tẹ́ mú wá láàárọ̀ yìí, àwa wà convinced that you understand the nitty-gritty of the governance. We want to
we want to send you. We want to use you. We want you to be at the helms of the affairs because of the masses. We want to enjoy the dividends of democracy. We now want you to go there. So the next thing is that we want to contribute for you. Yes, exactly. So coming on here and say, please, let's contribute to support comrade Pastor Ṣẹ́gun Ògúngbàyí láti lọ wà nípò yìí fún àǹfààní àwọn aráàlú. That is it. tó bá dẹ̀ débẹ̀ yóò ṣe kíní kankan bla bla bla. Kí ni next thing tẹ́rù kó máa ṣẹlẹ̀? Even the so-called aráàlú will now be saying kò lówó lọ́wọ́ lọ́wọ́ ẹ̀sọ́ òṣèlú. Wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́. Àwọn olóṣèlú àgbẹ̀ ọ̀rọ̀ oríṣiríṣi jáde bẹ́ẹ̀. Àwọn eléyìí fẹ́ máa tọrọ owó sóṣèlú. Wọ́n fẹ́ máa ṣe kíní kan. Nínú òṣèlú oríṣiríṣi ọ̀rọ̀. ẹ jẹ́ sọ fún òyìn ní òṣèlú gangan bó ti ń ṣe l'Amẹ́ríkà tá a mú yìí wọ́n tọrọ owó sóṣèlú. Kò síbi tí wọ́n ti ṣe is everywhere. Gọ́ọ̀mẹ̀ntì tún máa àwọn agency gọ́ọ̀mẹ̀ntì wọn máa ń fojú wo èló ni owó tán fún yín èló lẹ ná fún káàkiri. Téèyàn bá ná owó tí ò yẹ kó ná tó bá pọ̀ jù. Ṣé gbọ́ ó tún dáràn. That is it. So wọ́n máa tọrọ owó ṣòṣèlú ni àwọn lọ sí wọ́ọ̀dù bíi àmọ́ pé kí ló wà lẹ̀ rice la fẹ́ gbé kúrò nǹkan kan la fẹ́ gbé kúrò kẹ́lẹ́ fẹ́ fún wa tá a bá lọ wọ́ọ̀dù meeting ó yẹ ká lọ contribute to the development ìwọ tó ní 1 naira lọ́wọ́ ìwọ tó ní 2 kobo lọ́wọ́. wọ́n dà fẹ́ ní tẹ́mọ̀ kó fẹ́ represent yín ni bó ti ṣe l'Amẹ́ríkà nìyẹn. ìṣèpẹ́ ni ẹni ò rú oúnjẹ lọ síbẹ̀. àbí ìdí nìyẹn tó fi ní sè tẹ́ni ẹ bá wọlé. That is why because gbogbo wọn náà jọ contribute it is the people that brought you there it's not your money mo á gbowó wá ọ bàbá kan ló gbowó fún mi bàbá yẹn ní mo sìn títí ayé. And that is what happens. ṣé bí mo sọ fún ẹ. ebe yẹn kan gómìnà kan ló wọlé tó lọ́dọ̀ báyẹ̀ mọ́lẹ̀dẹ́. no ìyẹn nìkan kọ́ o ẹnìkan wà tí wọ́n fi ṣe supervisory council nínú Peter Wale. tó ń gbé ọbẹ̀ lọ fún yàn tó sọ pé ó ń dáná ọbẹ̀ lọ lọ́sọ̀ọ̀sẹ̀ yóò dáná ọbẹ̀ lọ. yóò wà ní kó máa fi spoon yẹ ẹnìyẹn gángan wà ní kó máa fi spoon yẹ tí ń kówó á ní ru ẹran tí mo nọ́mọ̀ mo ní ọ̀rà lọ́sẹ̀ ṣẹ́gẹ́tì tó dẹ̀ fi sáfù tán bó ṣe ṣe nù every Friday. owó wà bẹ́ẹ̀ o kàn fi yẹn support. èèyàn kan ní the citizens fund politicians here in America. bẹ́ẹ̀ni that is it bó ṣe everywhere in the world bó ṣe ẹ̀yin aráàlú lẹ̀ dáwọ́ fẹ́ni tó fẹ́ lọ. but Nigeria is different. we can start it. it is different because the elitists the contractocracies the kleptomaniacs ṣẹ́gun tí mo sọ pé àwọn ní òjì ó ṣeéṣe wọ́n ti kó gbogbo ẹ̀ àwọn greediocracy tó parí yẹn gangan àwọn ló palẹ̀ gbogbo ẹ̀ mọ́lẹ̀ wọ́n inflict poverty on the people when people are stricken with poverty wọ́n aláìdí àmọ́ people that are wretched people that are in penury. sẹ́ni on a good day ìkànnì àtàyàn yọ̀dá wretchedness poverty penury. so on a good day ó yẹ ká mọ béèrè kankan. ok ẹni tó lọ represent wa tó ṣe pé àmọ́ bó ṣe lọ kò tó mi sọ pé káyé èèyàn bàjẹ́ tá a mọ bó ṣe lọ tó dẹ̀ débẹ̀ tán tó wá ní pé. bọ́lá kìíní ló ń sọ yẹn tó yẹ pé kò lè sanwó fúláàtì kan tó kúrò tó ti kọ́lé mẹ́jọ. that is it. ìyẹn tó dùn ẹ wo jíìpù bó ṣe lọ. chairman local government lẹ́sìn jẹ́. jíìpù lọ bí mẹ́fà. ṣe ó yẹ ká mọ béèrè we need to ask. sálẹ́rì ẹ̀ ló fara gbó tó rà. èló ní gbà. how much is it èló ni wọ́n fún wọn. so tó bá ṣe pé wọ́n lè dúró àwọn kan máa ń ṣe lọ́ńchì o mo lẹ́gbọ̀n tó fẹ́ jáde ńgbà tí wọ́n ṣe lọ àwọn ọ̀rẹ́ sí lọ́ọ̀tì. olè ṣe lọ́ọ̀tì ara aráàlú náà nìyẹn ara aráàlú sponsor yẹn nìyẹn. bro wọn wọlé primary. now the question is do you think ibi tí ọpọlọ ìròrí tí aráàlú wà báyìí tẹ́pẹ́ tí tẹ́nìkan bá jáde fún oṣooṣù báyìí bí wọ́n ṣe gbowó lọ́wọ́ ẹ̀ lókù tí wọ́n máa wá. ẹ because ṣe tó tọ́wọ́dé ni. aráàlú sì ṣe change sí wọ́n ṣe change wọ́n ṣe change because tọ́ bá mọ̀ pé ẹni yìí ṣàgbọ́n value ni ó fún wa that is it. ẹni yìí agbàgbọ́ náà pé tó bá débẹ̀ ní tí ó ṣe rè ní tó wí náà ni ó ṣe. wọ́n ti wọ àti mọ̀ ṣe bọ̀ rẹ̀ kíkà ṣe kókò déédéé lójú. let me tell you something do you know why people voted for engineer Seyi Makinde. ẹ sọ tá a bá dé. gẹ́rẹ́gẹ́ láago mẹ́sàn-án àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. oya kí ni ìdí. the reason is this even before he became the governor his philanthropic gestures and attitude àti máa ṣe fáráàlú àti máa ṣe fáwọn ènìyàn spoke on his behalf. ó jẹ́ káwọn yẹn lè contribute meaningfully níbi election. now ìkejì ni wípé people are fed up with the people in government they want a change. wípé ẹ wá ẹ jẹ́ àtúrà ẹ̀ nìyẹn kò ṣe rí tẹ̀ kígbe ẹ ti rí pé kò ṣe rí ọ̀dọ̀dọ̀ àwọn èèyàn o wọ́n kígbe kò ṣe rí fún ẹ̀dínlẹ̀ Ṣèyí Mákindé o. àwọn èèyàn dẹ̀ fẹ́ gbọ́. àwọn èèyàn gbọ́ o. what they need is change wọ́n dẹ̀ wá. but because people were convinced ẹ fi kò ṣe rí àbí ẹ jẹ́ ṣèyí ó ṣèyí. ẹ bó tiẹ̀ ṣe ẹ mọ̀ pé òṣèlú ó dàbí aṣọ tí wọ́n kó sínú box náà ti pa nígbà kálukú bá lé ní ọmọ ìyẹ̀wò pé
kí ló wà ń bẹ̀ bọ́rọ̀ òṣèlú ṣe rí kò tún ní godfather ní Ọ̀ṣun state nítorí ẹ̀pọ̀ àwọn Adeleke sincerely speaking ni pé lineage wọn ni o lineage wọn ni o ẹ ṣe wọ́n mọ give lineage wọn ni o. ẹ wo àwẹ̀ tí àwọn mùsùlùmí gbà lọ yìí àwọn the League of Imams and Afa wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ irú àwọn nǹkan bẹ́ẹ̀ lóru ṣe gẹ́tì irú àwọn nǹkan bẹ́ẹ̀. Adeleke ò yẹ kò ń ṣe pé ìwà ìná fi dìbò fún un tó wà bẹ́ẹ̀ yóò ní. àwọn àti bó ṣe bọ àwọn òbí ẹ his family ni wọ́n wò pé ẹjẹ sanjọ fún family ọmọ olóore ebe pé nìkan náà lọmọ olóore tó ní Ọ̀yọ́ state. òun wà ní ó ti wà lọ́dọ̀ Fẹ́mi Gbàjàbíàmí láǹsìn. speaker náà kọ́ ọmọ olóore làwọn náà tó fi wọn níbẹ̀. sọmọ olóore ni. èmi ń wò pé èmi ò rò pé aráàlú lè dáwó fún yàn níbi tí ìṣẹ́ni tó yìí aráàlú tẹ́bi ń pa tó ń sáré bí ó ṣe jẹ búrẹ́dì iná ọmọ dáwó fún èmi kàn gbọ́ tí iná ọmọ dáwó fẹ́ nìkan wípé òun fẹ́. ẹ ló fi fún ọjà ọmọ olóore làwọn náà. irọ́ aláyé ló kà wò pé tó ń ṣe nu. ẹ mọ̀ sọ lọ kẹ́ ẹ dárò fún ayé kí mọ̀ búlọ́ọ̀kì yín kẹ́ ẹ mọ̀ sọ lọ ẹ mọ̀ sọ lọ sẹ́ ẹ mo rò pé àwa gan ó dàbí pé ilé apá kan là ń ró látọjọ́ yìí ó ṣe yé mi ni a mọ̀ sọ pé ẹnìkan lamẹ́ríkà ó sì ń gun kẹ̀kẹ́ London nìkan ló ń ṣe nígbà tó jẹ́ pé kì í ṣe pé òun náà lọ yáwó kó tó débẹ̀ tí ọ̀tá family house kó tó débẹ̀ tó yẹ pé àwọn aráàlú náà wọ́n sọ̀pọ̀ọ̀tì ẹ̀ bó ṣe débẹ̀ káàbọ̀ látọ̀yọ́ àwọn aráàlú ló sọ̀pọ̀ọ̀tì ẹ̀ tó fi débẹ̀ so òun náà alẹ́ díẹ̀ sẹ̀ tó aráàlú ni. to aráàlú ni now but ní ọ̀dọ̀ wa ń bì. Mandela was supported by the people and he served them. The reverse is the case here. Michael was. aráàlú no. aráàlú ni. ẹ jẹ́ ká analyse ẹ jẹ́ ká analyse no ó yàtọ̀ sí dáṣọ yìí ó yàtọ̀ tí ọ̀rọ̀ láàmú yàtọ̀ ọ̀rọ̀ láàmú yàtọ̀ owó tí ẹ kó bọ̀ ta. sentiment Awólọ́wọ̀ ló gbé láàmú wọlé o. kankan jí mo sentiment Awólọ́wọ̀ ni o táìmù Awólọ́wọ̀ yẹn tó bá gbé táìmù tó fẹ́ dìbò 1999 yẹn tó bá gbé igi tó wọ̀ lẹ́wọ̀ èèyàn tó sọ pé pátì tó bá wárẹ̀ yóò wọlé o. mo mọ̀ nítorí pé ibi tó ti. sentiment Awólọ́wọ̀ ni o. sentiment is different from aráàlú o. ẹ get it right. sentiment ni o. ẹ get it right o. aráàlú ò ní candidate rí níbi lọ́dọ̀ wa bí now they don't have candidate. Even Seyi Makinde was not their candidate. Yes now Seyi Makinde introduced. They adopted Seyi Makinde. They adopted him because Seyi Makinde. He's the best option they have. nítorí pé wọ́n rí dáadáa tó ti ṣe. They adopted him. He was not their candidate. Okay, you know why he was not their candidate. You know the reason why I said he was never their candidate. Reason was that he came first time. He was neglected. Who is this? No, fine. So he was agreeing on completely. aráàlú ò mọ̀ ń gbà yẹn nìyẹn. Good. ó dẹ̀ continue àti máa ṣe bọ̀. ó dẹ̀ àti máa ṣe bọ̀ tí ò tó. ìlọ́wọ́ fún ọ ní leverage eléyìí. thank you àti máa ṣe bọ̀ tí ò tó fún aráàlú. ẹ má ti fún mi lẹ́nìtẹ̀. àti máa ṣe bọ̀ tí ò tó fún aráàlú ńgbà tó kọ́kọ́ dé tí wọ́n rí bíi stranger. exactly. iná ó wá romance wọn ó dára ẹ̀ pọ̀ mọ́ wọn kò sọ pé ó ń dìbò òun wọlé òun ò ní ṣe kankan fún ọmọ. he continued. ó ń sá lọ padà ó dúró tì wọ́n ó ń ṣe dáadáa pẹ̀lú wọn lọ wọ́n wá rí i pé olólùfẹ́ wa lélẹ́yìí ó ti ṣe dáadáa pẹ̀lú wa. they adopted to him. Yes, they now adopted him ó wá di candidate aráàlú but don't forget ó invest ní ó náwó fún wọn gan. nígbà tí ó tún wá dìbò nobody kò sẹ́ni tó contribute owó fún Ghana must go lẹ́ fi ń gbowó lọ́dọ̀ rẹ̀ ẹ̀ ń lọ pé a lọ fẹ́lẹ̀ lówó a lọ fẹ́lẹ̀ lówó ni ó fowó ẹ̀ dìbò. It is not from the people. It's not from the people. People chop. They chop. Now people call lo chop. People lo chop politician chop. Politician náà people ni wọ́n. Ẹja differentiate between people and politician. No, those politicians have electoral value. Àwọn náà lọ bá àwọn èèyàn. Àwọn gan ni gbowó ju. No. I beg to disagree.
politician gbowó jù ní ẹsẹ̀ pé aráàlú náà gbà. wọ́n gba aráàlú gbà. so ti yẹn. bàbá kò sí umbrella body kan táràlú fi lọ sọ́dọ̀ wọn. ó gbọ́n tí mò ń sọ wọ́n gbà ọdọọdọ aráàlú gbà politician gbowó jù ní. politician wà lẹ́wọ̀n. I only know politician. politician. àwọn aráàlú mi mọ. àtọ́lọ́ politician náà ló ti dá aráàlú. wọ́n súnmọ́ gbà ìwọ́gbọ̀n òsùnmọ́ aráàlú. èmi ò mọ aráàlú. so okay now eva ni candidate pé okay o. tàràlú lélẹ́yìí o. tàràlú lè pé wọ́n dáwọ́ fún Ṣèyí Mákindé náà tí Ṣèyí Mákindé tán bá fún Ṣèyí Mákindé lówó ọwọ́ àwọn colleague ẹ̀ ọwọ́ àwọn elite. bẹ́ẹ̀ni delitis ni. iná ti fún lówó náà ó ṣe pé aráàlú dáwọ́ fún náà. so what I'm saying is that níbi ọ̀dọ̀ wa ń bì àwọn aráàlú gan ń béèrè ń tà lẹ́tọ̀ọ́ sí. bẹ́ẹ̀ni. no ẹ fẹ́ mú nǹkan kan jáde. ẹ tẹ́ mú jáde látọ̀dọ̀ àwọn olóṣèlú torí pé gbogbo gbàdá máa ń compare àwọn politicians wa pẹ̀lú àwọn Amẹ́ríkà ti London kankan. bẹ́ẹ̀ni. àwa ò dẹ̀ compare electorate ń bì àwa ò compare ara wa pẹ̀lú àwọn electorate ti bẹ̀ yẹn tán wù. ebi ò pa wọ́n lọ́nà. because number one ni wípé àwa gẹ́gẹ́gẹ́ èèyàn kan ti tẹ̀sí pé sẹ́ni tó ń wá búrẹ́dì tí ó jẹ ní òní gbowó lọ́wọ́ olóṣèlú kó fi ra búrẹ́dì wọ́n ti tẹ̀sí so wọ́n ti institutionalize poverty. yes. so wọ́n lè bọ́ aráàlú bẹ́ẹ̀ dẹ́. no listen wọ́n ti wá program brain wa. bẹ́ẹ̀ni. pé tólóṣèlú bá ti dé báyìí. ọwọ́ anáwó ni ibi tá a ti kọ́kọ́ èmi àti pásítọ̀ lọ́rọ̀ ilé yé dáadáa jíǹgù tá à ń gbà ní 10,000 tó bá ṣe pé tólóṣèlú ni 20,000 ni. bẹ́ẹ̀ni tàbí jù bẹ́ẹ̀ lọ. even the media gan ọbẹ̀ ti dé kí politics bá ti dé ọbẹ̀ ti dé àgbàdo kí politics mọ dọ́dún méjì gangan. yes so àwa tó bá lè bẹ́ẹ̀ wá. so ẹ wà lára àwọn tó ń fìyà jẹ wá. àtẹ̀ṣe media lọ. èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn o èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ mọ̀ pé broadcasting ṣe ọmọ ẹgbẹ́ political jẹ́ ngutu. nínú pépà ni mo mọ̀ pé political advert ó ju wọn lọ dáadáa ìyẹn mo mọ̀. ṣe tí ó ti yẹn báyìí tí nínú pépà náà ó jura wọn náà ó ju ti normal ti lọ a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. wọn ka mórí social. àwa náà ka political mórí social ní media náà number one nìyẹn. number two bí politician bá ṣèpàdé mẹ́wàá yóò lọ náwó ni. yóò ná owó yóò fún ọ lówó ọkọ lọ́nà mẹ́wẹ̀ẹ̀wá yẹn yóò fún ọ lówó ọkọ. àwọn olóṣèlú lọ́nà fún yẹn o àdúgbò tó wá lọ àwọn boys àdúgbò yẹn náà tún jáde wọn á gbowó lọ́wọ́ ẹ̀ ọgbà crumbs àgbà anyhow ó fẹ́ ọkọ̀ wọn ó gbowó lọ́wọ́ ẹ̀ àwọn olóbìnrin ilé àdúgbò yẹn náà tẹ aṣọ sílẹ̀ kò sí rọ̀mbẹ̀ gbogbo àwọn yẹn fún wa so àtọmọdé àtàgbàlagbà a ó ti wà nínú brain wa àwa ò ronú lọ bí pé we want a candidate that will go of there our own that will go there that represent us to blow our trumpet. The candidate that will truly represent us. The candidate that ní extort kó tó débẹ̀. The candidate that will not sell his property kó tó débẹ̀ débi pé tó bá débẹ̀ tán. property ẹ̀ ló kọ̀ mọ́ property ẹ̀ ló fi ṣe. ẹ̀ tó ta ilé kan ilé mẹ́wàá ló fi dípò. àwọn kan wà tó ṣe pé tẹ́ bá lọ campaign lọ́dọ̀ wọn some are politicians some are not they will tell you pé okay àwọn mo ti rí ni o wọ́n fún mi ní anything mi ní nǹkan. you don't get it it's still not what we are saying it's still not what we are saying. ìyẹn náà it's still not what we are saying. wọ́n gbàgbé position position wo lè ń béèrè kí ló dé tẹ̀ ń béèrè position ó lè lẹ́yìn náà. cleptics ni. ó lè ní yífa ẹ̀yin náà ti no ẹ wọ́tẹ̀ kan fún yín position ẹ mẹ́rìtẹ̀ kan fún yín position. ó kó èèyàn fún yín. can you imagine àwọn tó kó fún yín yẹn jẹ́ màálù ni wọ́n jẹ́ ẹran lóyà tí ẹ lọ kó wá Sókótó ni. èrò èèyàn náà can you just imagine èèyàn ni wọ́n. nígbà wo làwọn èèyàn wá dàgùtàn tẹ́ ń fi ayé wọn negotiate mo ti pín lè fún ẹ àwọn tẹ́ ń fi negotiate yẹn gan lè negotiate personally pé look you want to contest we want you take this 1,000 naira. ìtì mo wá tìlélẹ̀ fi kún owó tó fi ṣètò òdìbò 1,000 naira ṣé ẹ mọ̀ pé owó funfun wọn yẹn gẹ́gẹ́gẹ́ ó kéré ìwọ tó fi owó kún owó fẹ́ni tó fẹ́ dìbò ṣé wọ́n lónìí òmówó wa fẹ́ tẹ̀ka fún lọ́jọ́ dìbò. no wọn ní béèrè o láìláì. number one ni pé wà ó ní fẹ́ kówó rẹ wọgbó. èyàn sáré bí ó ṣe wọlé. wà á sáré bí ó ṣe wọlé. owó tí mo ti contribute ẹgbẹ́ yìí kò gbọ́dọ̀ wọgbó. wà á dẹ̀ ní right láti béèrè tó bá wọlé tán are we not far from there. we are very far. nítòsí jẹ́ afa gọ́ọ̀mẹ̀ntì náà la padà sọ́dọ̀ wọn ẹni ó jí làárọ̀ kò sí ní tí ó jẹ mo lẹ́kẹ̀jẹ́ lẹ́nìyẹn sọ ẹni tí òró ra búrẹ́dì nílùú òyìnbó bóyá ara nǹkan tó yẹ káwọn yẹn mọ give fún àwọn politician ni pé wọ́n mú economy ràn wọ́n lójú and the right told me ó ní lamẹ́ríkà
I don't know of UK ó lè bí ò lè pa yín wọ́n lè sọ pé oúnjẹ tí wọ́n mọ̀ fún yín tí ó mọ̀ mú yín sára or something ni o pípọ̀ tẹ̀bi ò lè ṣé ẹ mọ iye family tí ń wọlé lọ sùn láìsí nǹkan kan nù wọn ní Nàìjíríà lẹ́ni. We are talking about ṣẹ́rí ṣé bí ń pa wọ́n. ẹ mọ ìjọba tó lè change dynamics ìjọba tó bá mú welfareism. that is it tó mú mọ́. ló lè change mentality. that is it. in UK we call something unemployment benefits. àwọn orí yẹn gbà ń bì. I need database. Where is the database here? àwa náà ní. we don't have. mo gbọ́ database táwọn ọmọ Niger Republic táwọn ọmọ Fulani. ní database. tí ọgbọ́n ti wọlé farabalẹ̀ jẹ́ káwọn tó wọlé láti Chad àti Libya kan kó voters card jáde fún ìyẹn lẹ́nà. tá a bá lọ sí local government tẹ́ ẹ bí local government chairman lè ọmọ iye olóyún tí ń bẹ local government at that time ọmọ iye àwọn out of school tó wà níbẹ̀ school fún local government ọmọ iye ọmọ tí ó jáde ní primary school tí wọ́n ti make provision fún secondary school. àwọn alága council ló fà yìí. àníjọ́ ọ̀rọ̀ the nature database gangan òun là ń sọ yìí general database gbogbo ìdàpọ̀ NIN BVN gbogbo ẹ̀ ẹgbẹ́ ọ̀nà fẹ́ mú mọ́tò tán yìnbọn mọ́ ẹ tó fẹ́ pààyàn tí ó jẹ́ pé nọ́mbà lásán ló yẹ kó mú yírẹ̀t kí lè ṣe yírẹ̀t fún kí lè ṣe yírẹ̀t fún. ẹ já tẹ̀síwájú. ẹ wo nbolade. ẹ ń sọ àwọn kankan mi wá fẹ́ bèrè kankan lọ́wọ́ wọ́n ní come support wọn fún wọn lọ́hùn. now welfareism àwọn tí wọ́n bá ń gbowó oṣù wọ́n ní record ṣẹ́gbọ́n tí owó tẹ́ ń gbà gan ò tó wọn kò ń ṣe iléeṣẹ́ tó fún ọ lówó oṣù wọn bá fọ wàhálà o ìjọba wa ní kán fíìlì fọ́ọ̀mù onípè ní income support títí tí ìgbé ayé wọn fi gbé pẹ́ẹ́lí sí ọmọ ìlú àwọn náà gbọ́dọ̀ lòyà tí time wọn bá ti change situation wọn bá change they will have to report pé situation wa change o. ọ̀pọ̀lọpọ̀ tó ń gbélé council ṣé ń gbọ́ ẹlòmíì £1 ló ń san ní ọ̀lẹ́ council tó ń san £2 ẹlòmíì ọ̀fẹ́ náà fún because ó wà ní employ but tó bá ti ríṣẹ́ yóò ti no àwọn àníyè tó máa bẹ̀rẹ̀ sí san so they have a system that is working for the people. mo mọ ìgbà tí wọ́n withdraw owó àwọn single parent gbà kan tí wọ́n kan lọ parliament tender milk sí minister kan lára I think it's 1992 or so. níbi wọ́n yìnbọn pa wọ́n ni. ṣé wọ́n ti ẹ̀ access láti. wọ́n ní access ìyẹn tó ń gbọ́n aṣọ ẹ̀ nù ó dẹ̀ tó wọ́n address wọn lọ. torí pé wọ́n dáwó fún. we are looking at people in government. yes we are looking at people in government that are closer to the people that put the lives of the people first. wọ́n discuss wọn ní parliament that day how do we improve their lives. Honourable Speaker, it's not possible here. Kò possible. You know why? You are talking about welfareism. Welfareism. Fine. Fine. Students tó lọ school. Fine. Àwọn tẹ́ ẹni ẹṣẹ oúnjẹ ẹgbẹ́ yìí náà lẹ́ṣẹ̀ oúnjẹ school torí àwọn kan nọ́ọ̀tì tí wọ́n ọ̀rọ̀ oúnjẹ jẹ kì í ṣe torí àwọn tó wà south tí ń tààtò àwọn ẹ̀yìn ṣàgbé. Thank you. àwọn fọmọ wa lóúnjẹ àwọn fọmọ wa lóúnjẹ kó tó lọ àwọn fọmọ ọmọ tiwa lóúnjẹ kó tó lọ. Honourable Speaker, you know why it is not possible here? Ìdí ni pé ẹnìkan bẹ lórílẹ̀‐èdè nígbà tí ó yan àwọn ministers àwọn advisers nǹkan òkú wà nù ẹ̀ tó yàn. òkú wà nù ẹ̀. Buhari ni kò mọ ní o Buhari ni kò mọ ó létà tí wọ́n ló ṣe wá discover pé àwọn tó bíi méjì mẹ́ta tó nǹkan ti kú nígbà tí kò wá. ìyàwó kankan jáde pé òun ọmọ pé ààrẹ ọmọ pọkọ òun ti kú náà pé lóòótọ́ rẹ nù. táàfù ló kọ òkú tó wù. we don't have database ọmọ ẹni tó ti kú yàtọ̀ sẹ́ni tó wà láyé you don't forget that now ẹ mọ̀ gbọ́ ẹ̀kọ́ mi lè máa gbọ́ ó bù yín kú later ẹ mọ̀ gbọ́ Honourable Speaker ẹ mọ̀ gbọ́ mi o àwọn tó mọ̀ lọ́yàn yẹn. àwọn tó mọ̀ ni o. you get it gómìnà tẹ̀yàn ààrẹ tẹ̀yàn tẹ̀ ń sọ̀rọ̀ welfareism àwọn wo ló sọ̀rọ̀ àǹdẹ̀. hawks kleptics. àwọn greedy kìíní tẹ̀ sọ̀rọ̀ ẹ̀kan gridocracy contractocracy. ṣé pé wọ́n ti gbé contract fún wọn tí wọ́n at the detriment of aráàlú. tó yẹ pé nínú suffering masses. àwọn náà ti ń jẹun. ìlà wọn ti ń jẹun. tí masses ò bá suffer àwọn lè gbádùn. ìní wọn jókòó ni wọn dọ̀ ronú lọ bí welfareism aráàlú. how possible is that. farabalẹ̀ ó mọ ní ìsìn tí má débi kan ní ìsìn àwọn àkàgbé contract wọn ni pé ẹ wo àwọn tó ń ṣe pos ẹja máa gbó lọ́wọ́ wọn ó yàrá mọ́ proposal wa wọ́n bẹ̀rẹ̀ sí gbó lọ́wọ́ wọn ẹ wo àwọn wẹ́dà tó ń ṣe kíní kan ẹja máa gbó lọ́wọ́ wọn. without a compensation fún wàhálà tẹ̀yẹ̀ sí. no èèyàn kan ṣe mistake bí o Ládọjà was not contributed for. no was not contributed for. ṣe ń contribute fún Ládọjà. bàbá ló náwó ẹ̀ fúnra. ẹ jẹ́ ká máa mọ àwọn nǹkan kan tí a sọ lóòótọ́ náà contribute fún Òbí. Peter Obi náà contribute fún bàbá Ládọjà. gbogbo àwọn contribute fún Òbí ni wọn. ṣé nígbà tó fẹ́ ṣe gómìnà àbí gba presidency náà contribute fún wọn. wọn yà pa gan. kò sówó.
kò sówó lọ́wọ́ rẹ̀. tani. ó ní òun olówó. olówó lẹ tó ní báńkì ní olówó. ní báńkì. wọ́n ní ṣe mọ̀ lọ. wọ́n jọ dá lé ní. ẹni tó bá ní báńkì gan sọ̀rọ̀ jo ipò nàìjíríà anyway there is nothing bad in having bank. so ṣé ẹ wá rí i pé nítorí ìdí yẹn ló fi jẹ́ pé àwọn èèyàn kan náà là ń jó ipò. àwọn náà ní àwọn orílẹ̀-èdè míì níbi ẹ ti ń contribute fún wọn by now àwọn tí wọ́n contribute yóò ti pe Àtíkù pé bàbá ẹ relax. ọdọọdún là ń dáwó fún yín. yọ olúwa sọ fún yín o olúwa sọ fún pé ọdọọdún là rórógbó o ọdọọdún là ráwùsà o. wọ́n wà ní bàbá á tẹ̀lé yín tẹ́ ẹ bá padà dórógbó. èdè tẹ́ ẹ sọ yẹn ni ló dá wàhálà lẹ̀ nínú action group. ok ẹgbẹ́ wa débẹ̀. nígbà tí wọ́n ní pé bóyá ẹnìkan kan suggest níjẹ̀bú pé bóyá káwọn lò ẹlòmíì kò ní sọ̀rọ̀ ẹ̀ mọ́ pé bóyá kí bàbá dúró ká jẹ́ kí ẹlòmíì lò ṣẹ́gẹ́tì ṣe pé Àtíkù ní náwó rẹ̀ fúnra rẹ̀. no kò béèrè owó lọ́wọ́ yẹn. ẹ̀mọ tí mò ń sọnù sẹ́ẹ̀ nítawà náà ń sọnù. tí wọ́n lè mọ jáde lọ́dọọdún. nítawà náà ń sọnù gbogbo àwọn owó yóò dẹ̀ ẹnìkan kan ò lè question ẹ̀. ẹnìkan lè kò sẹ́ni tí ó question. so bó o ní a ṣe wá kú. kò sí àwárí èèyàn lẹ́yìn kò sí mọ́. kò sí bẹ́ẹ̀ sí ní èèyàn lẹ́yìn. ṣùgbọ́n àsúwọ̀gà tó wó bá wà dọ́là tún ní o tẹ́bí sì ń pa àwọn èèyàn. mo tẹ̀lé. àfikẹ́ pé owó tó tóbi ju tiẹ̀ lọ́tún jáde wá. ìròyìn kan lọ́wọ́ àbí pé all lies on Àtíkù Obi El-Rufai now ẹ mọ̀ gbọ́ o a ti sọ Àtíkù lẹ́ẹ̀kan ẹni Obi ní báńkì sentiment gan pọ̀ Nàìjíríà ó pọ̀ gan tribalism so bon Nàìjíríà ti pé ó ti pé ọkùnrin pé ó sì kú ẹyọ kan. so Àtíkù nìkan ni wọ́n ń kówó yín jẹ àbí. no El-Rufai òkòwò jẹ. no El-Rufai òkòwò jẹ. El-Rufai òkòwò jẹ. wọ́n ti gbà mú. ó clean bàjẹ́. ọmọ rẹ̀ bí aṣọ funfun ni ọmọ rẹ̀ ẹni tó ní báńkì gan ó gẹ́ clean pa àbí. so now the question is all eyes on these three people. okay. ṣé láti gbé Nàìjíríà débi tí ó ga ni àbí láti dénú oko dénú ògo ni àbí dénú oko dénú ògo ni àbí dénú ogun padà sẹ́yìn ni àbí lọ síwájú kí ni ìrètí àwọn ọ̀dọ́ pẹ̀lú this same set of people coming up all the time tó fi dé pé àdẹ̀ ní choice ju pé ká mú kan nu wọn lọ no. And it's because of this same thing that sọ wípé they are the one that has money. àwọn ni o. àwọn náà lówó tó fẹ́ ná àwọn náà lè question bí tán ti rówó àwọn ni wọ́n ti kọjá pé kẹ́nìkan béèrè bí tán ti rówó so that anybody tó bá ní idea gan ó lè kú pẹ̀lú idea rẹ̀ tí ó bá ti lówó. So this same set of people are coming that means pé a lè mú kọjá this same set of people inú kí bàbá tó wà ń bẹ̀ continue inú kí Àtíkù wọlé inú kí Òbí wọlé inú kẹrùfà wọlé so àbẹ́dùnmí náà tó yẹ pé wọ́n jọ wà níbẹ̀ yẹn iná àmọ́ká ẹ tẹ̀síwájú. ó dà pé lọ́wọ́lọ́wọ́ báyìí kò sí bá a ṣe fẹ́ ṣe lóòótọ́ ayédè tó wà ṣe pé not too young to run bill wọ́n ti pass ó dẹ̀ ti di kínní youth lè jáde. not too young tó lówó lọ́wọ́. ó dà pé kínní náà YDD or something wà youth kì í ṣe dandan kéèyàn lo platform wọn èèyàn lè tiẹ̀ lòmíì jáde. wọ́n ló bí òní báńkì o Òbí ò ní báńkì o wọ́n ní kò sínú àwọn major kìíní gan ní Fidelity Bank ó dà pé Fidelity Bank lẹ́yìn sọ tẹ́lẹ̀ so wọ́n ti clear rẹ̀ bí o wọ́n ní ẹ mọ́ fáwọn èèyàn ní wrong information o. àwọn wo ni wọ́n clear rẹ̀. ẹni tó clear rẹ̀ o. pé kò sí ń bẹ̀. wọ́n ní ò sí ń bẹ̀ o. tí abájọ ní 100 naira tẹ ní 80 naira ẹ̀ sí ní. Fidelity Bank wọ́n ní kò sí ń bẹ̀ o. Obi doesn't have any bank is major shareholder and was never a major shareholder in Fidelity Bank was never major shareholder in Fidelity Bank. It could not be a major. No but ìbéèrè tí bàbá àwọn ní ìsìn ni pé báńkì làwọn adáko bó lè ṣe mọ Fidelity ajẹ́pọ̀rọ̀ kan ti wà ńlẹ̀ sọ́jà káwọn náà ló ń Fidelity. ọ̀rọ̀ kìíní yẹn gan lọ lọ́wọ́. ẹ má bínú wọn ní báńkì o Fidelity Bank yẹn ò yí wa o àwọn àti ẹ̀dákọ̀ Fidelity Bank. bóyá ká ṣàlàyé ẹ̀ síwájú. àdákọ̀ Fidelity o. tí mo rí lórí ọ̀rọ̀ ti Nàìjíríà ni ẹlòmíì lè jáde yàtọ̀ fáwọn tá a dárúkọ yìí but it don't discourage àwọn èèyàn ní owó but tán bá lè tún electoral
àti ṣe tán bá lè tó ṣe lórí ọ̀rọ̀ olówó dé anti political parties kan bá lè determine pé for example APC lè jáde wọ́n ti lọ́sùn state ìmọ̀ 50,000 naira bí nǹkan náà gba form house of assembly nígbà tí Arẹ́gbẹ́ dé ní 2007 tán bá lè 50,000 gba náà bí 500,000 ní sí. bẹ́ẹ̀ exactly tẹ́ bá lè dá wọ́n bá lè dá padà sẹ́yìn olóòótọ́ á jáde kò ní jẹ́ dandandandan àwọn tá a ti dárúkọ yìí owó ní ò lè yẹn sẹ́yìn gbàtàn bá ní ká lọ mú 12 million naira kan fẹ́ gba fọ́ọ̀mù èèyàn mélòó ló lè àfọ̀rẹ́ ṣé. owó tó ń lé wọn sẹ́yìn kọ́ yẹn. no owó fọ́ọ̀mù wà lára tó ń lé yẹn sẹ́yìn. ìyẹn kéré inú tó ń lé wọn sẹ́yìn. mọ̀ owó téèyàn ò ná lẹ́yìn fọ́ọ̀mù gangan ni ṣùgbọ́n ṣe bí tẹ́ bá gba fọ́ọ̀mù mo rẹ́nìkan tó ti náwó lọ náà wọ́n ní kó wá gba interest form gba 500,000 tí kìíní fi close kò rówó ẹ gẹ́tẹ̀ so gbogbo owó tó ná igbó atú ló jẹ́ tí wọ́n bá lè dá padà sẹ́yìn dẹ́ tó bá ṣe pé bí bọ́ọ̀dì kan wà ní kápẹ́ INEC ń ṣiṣẹ́ wọn ọ̀dọ̀ ẹnìkan sọ̀rọ̀ pé kí wọ́n fọ́ INEC sí méjì kíkan wà tó ṣe pé yóò mọ regulate iye owó táwọn olóṣèlú máa ná gangan. òfin wà. òfin sọ pé kò sọ ẹ gẹ́tì mi kí agency wà tí ó regulate òfin wà but INEC go ráyè mójútó. we are talking on a country that is structured on a corrupt enterprise. ní ìdí nìjọba we can address ourselves. most of these agencies are even working for their own selfish interest. nìkan fún mi àwọn tax force tán yẹn ń jọ yẹn bọ́ọ̀ tán bá tó yẹn ti tax force tán mẹ́ta dárúkọ ẹ̀ tó lọ́bẹ̀ ti dé. tax force ni olóyè ti dá ọbẹ̀ dé. wọ́n yàn ní tax force ọlọ́bẹ̀ dé. ọbẹ̀ dé ni yóò tún ṣe dùgbẹ́ pé ẹ̀bẹ̀ mi. tax force. yóò tún ṣe dùgbẹ́ jọ́ọ̀tì pé olúwa ti ṣeun àti fún mi ní mo ẹ̀dí tax force. pásítọ̀ pé àwọn tẹ bá yẹn síbẹ̀ rúbẹ́ nìyẹn ṣe propose pé kí wọ́n fọ́ kí ní. ẹ jẹ́ tún nàìjíríà ká fọ sí wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ kí ká start from the scratch. but if let there be a total overhaul. but if APC can take a step this time around I would love it. owó fọ́ọ̀mù yẹn kan slice ẹ̀ wálẹ̀. APC kan ní slice ẹ̀ the law stipulates party tó ń kálukú bá wà. no mo mọ̀ ìpè táwọn bá lè. dandan kọ́ ni ká lọ sí APC náà dandan kọ́ ni ká lọ APC. no àwọn kan wà jẹ́ pé ni wọ́n fẹ́ lè fún yẹn fọ́ọ̀mù lọ́fẹ̀ẹ́. party mi wá tẹ́wọ́ lọ acceptability àwọn èèyàn ló mọ́ náà. ṣùgbọ́n téèyàn bá rí ẹnìkan tó ní orúkọ tó ti gẹ́dà orúkọ jọ fún rẹ̀ tán ti mọ̀ ó lè lọ lẹ́ni other platform. so what are we talking about? of course. it's only reawakening kind sensitize àwọn èèyàn. because ẹmọ reason jẹ́ kí n sọ bẹ́ẹ̀. and that's why we are here and that's what we are doing now. àwọn èèyàn ti mọ̀ lẹ́ni ìsìn pé look it's an aberration kan mọ̀ gbà nǹkan lọ́wọ́ olóṣèlú. ẹ̀yin lẹ́ contribute to the party yẹn. ẹ̀yin lẹ́ máa fún kì í ṣe pé ẹ̀yin ló máa lọ kó wá. and it's not going to be a big party. no. tí nǹkan bẹ́ẹ̀ bá máa ṣẹlẹ̀ aráàlú ó pick party ni. wọ́n á dẹ̀ pick candidate. no tọ́ba ti lè identify personality tó fẹ́ lò. wọ́n wá lọ mú. wọ́n á pick party wọ́n á pick candidate. that is it. wọ́n á bọ́ sójú ẹ̀. so irú yẹn ò ṣeé ṣe. ó ṣeé ṣe èèyàn bẹ̀rẹ̀. wọ́n lè bẹ̀rẹ̀ ní local government kódà wọ́n lè bẹ̀rẹ̀ ní ward. bẹ́ẹ̀ni wọ́n lè bẹ̀rẹ̀ ní ward tójú wọn ti kára wọn. but the problem is they should have a focus on the person they wanted to use. They can start from anywhere. The focus bá ti wà pé ẹni báyìí la fẹ́ lò. we are bent on using this person. mobilization ó wà. movement ló máa bẹ̀rẹ̀. movement ni kò ṣe party. there is going to be a movement. òní wọn kárí lọ sí movement umbrella wo la fẹ́ lò. so a movement is more powerful than political party. bí ordinary platform platform lásán nìyẹn so tán bá lè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn we are going to get out of it ya we can't continue in this way a lè continue báyìí. argument ti ń ṣẹlẹ̀ lórí Fidelity Bank matters so ẹ̀yin ẹ bá wa continue lórí social media pẹ̀lú fact ẹ máa bá mi gbé fact fúnra yín àwa ti tẹ̀síwájú. Obi. Say wow. ADC leader split take over by anti-Tinubu coalition. We won't allow newcomers displace us, says chairman. Atiku Obi ready to back neutral candidate to unseat Tinubu. Wow. Even the so-called ADC leaders. I may not contest again after 2027, says Obi. So bí wọ́n láwọn òwò àpòsílẹ̀ tẹ̀lé nǹkan sọ ni wọ́n ní I'm against poverty I'm against clinical now he is now talking about contexting again. èmi tẹ̀ fẹ́ wo ọ̀rọ̀ àwọn ADC populism làwọn olóṣèlú even the so-called ADC leaders wọ́n làwọn ò ní gbà pé kí àti Tinubu. àbí kí ni Obi Sunday last time
ó ní òun wà fún position òun wà fún kó tó ṣe òun wà fẹ́ fight owó ni wọ́n dọ́gbọ́n béèrè fún yẹn. out of school children lẹ́hìn fẹ́ o nǹkan kan bẹ́ẹ̀ now he's saying I will not contest again after so which means you knew you are going to contest and you are saying you don't care about position stop deceiving people. láti sí àwọn ADC leaders tó sọ̀rọ̀ yìí náà owó làwọn call a spade a spade. tí wọ́n bá ti lè pe àwọn leaders yẹn sẹ́yìn tá gbowó fún wọn sí ọwọ́ kan ní gbogbo wọn. no kò ọbẹ̀ tó ní o ẹni tó wọ́n ń bọ̀ láti ìta tó fẹ́ bá wàrà lé tí ọbẹ̀ tó fẹ́ gbé fún òtò tó dẹ̀ fẹ́ displace wọn wọ́n jà pátápátá o wọ́n tí nǹkan tó wà nílẹ̀ bá tó negotiate position wọ́n dẹ̀ owó wọ́n bẹ̀ tó wà nílẹ̀ bá tó kókó bá ti wà nílẹ̀ kò sí ti jẹ́. bàtà wà bẹ́ẹ̀ kí náà jẹ́. ADC Ọ̀yọ́ state láti mọ̀ wọn. Don't blame me for PDP crisis. My only sin is that I came at a time when the relationship of Wike and his friends had collapsed. Ta ló sọ bẹ́ẹ̀. Damagun. ó tẹ́ magun tí ń sọ ti pẹ́ náà. ṣé mo pé mo ní interim kìíní wọn and I think olówó ṣanti party that gentleman ó dà pé nǹkan tó ń try láti ṣe ni pé àìlè sọ fún nǹkan di ọ̀tá ẹlòmíì torí kò fẹ́ dọ̀rẹ́ ẹlòmíì. solidify interest PDP ó dẹ̀ try òtá ó kàn ṣe pé orí ẹ̀ ní àjọ tí ń tú ẹgẹ́tẹ̀ orí ẹ̀ làjọ ti ń tú. orí ẹ̀ làjọ ti fẹ́ tú tán. ó ti tú ni kò sí nǹkan kan nínú PDP mọ́ lẹ́yìn Ọ̀yọ́ àti bí kò àtúntí. lẹ́yìn Ọ̀yọ́ àti bo. àti ọ̀dọ̀ wa lọ́hùn ìpè àṣọ something mo tún gbọ́ recently pé wọ́n ní òun náà tún lọ báyìí so kò sí nǹkan kan Damagun so to say ó try ṣùgbọ́n ó dùn mí pé ẹni rò ó túlé lórí kò sí bá a ṣeré mọ́. Under Tinubu, the South East has only one minister and 3 assistant ministers. Assistant minister. Under Tinubu, the South East has only one minister and 3 assistant ministers. wọ́n mọ̀ mú minister for state. àwọn yẹn ti ń du òkò yẹn láti gba jambu tí wọ́n ti ní South East kìíní kan báwo ló ti máa jẹ́ South East ní South East máa ṣe kìíní kan wọ́n ti ní wọ́n marginalize àwọn people are always crying on marginalization. kò sí state according to Nigerian constitution tí ò ní ní minister kan. so why you know say wọ́n ti rí one minister no kò sí ẹni tí o ìgbà tó bá mú yẹn tán. 3 assistant ministers. èwo ní pẹ̀lú assistant. àwọn state ministers. assistant kí ló dá sí one assistant kí ló dá sí assistant for the same salary wọ́n jọ ń gbà náà. ríbàkì ti clear kìíní yẹn wọ́n láwọn senate ní àwọn ò clear state minister tàbí federal minister làwọn clear. is ministerial appointment about salary. no it's about chop o chop ni o. ó dìbẹ́ lórí ministry tẹ̀ bá wà. no juicy tó wà kò tí ẹ̀ sí ministry wo ni ò sí nǹkan ètò ìfisà sọ́gbó gan igbó gan ọbẹ̀ ni. ó mọ gé gìtá ni alumoni. ilé yẹn wà kan fi lọ so bó ṣe mọ ní gbogbo kò sí anybody tí ò wà á lè rẹ. but I think the South East are fighting. Mr. Obagun is biased in his analysis. níbo mo ti wà biased kò sí ẹni tí ò ní kíní náà. his analysis always in support of APC. is APC agent. wọ́n sì PDP lè tí mo wò yìí ẹni ẹ tún sì. aláì inú ọjà ń ká jáde. ẹni ẹgbẹ́ tí o kò get it right. ó lè ti bóyá àtijọ́ sọ̀rọ̀ tó wà rò pé bóyá APC ni. ẹni omi ara ẹ PDP ni. ṣé ibi tẹ̀ tí. tó bá ń bú PDP lọ́wọ́ ẹ̀tọ́ ẹ̀ tí wọ́n yìí fún ni. ẹni kódà àwọn kan lọ dúró fún yàn gan níbi kíní gan deputy speaker àbí tí. mi ò rántí iṣẹ́ rẹ gbọ́ wọ́n ní tẹ́ lọ gbalẹ̀. ọ̀rẹ́ ẹ̀ ni ẹni yẹn nígbà yẹn o no many other things. èdìnnà rẹ̀ ẹ̀dẹ̀ ṣe ń jọ yẹn. Olúwa ṣeun. ẹ jẹ́ ká tẹ̀sí àjọpọ̀ yá CPC ni. nọ́mbà tí ẹ pè sí 070 41001887 0704 100 1887 070410018887 èyí tẹ̀ ń gbọ́ wa láti Nàìjíríà nìyẹn èyí tẹ̀ ń gbọ́ wa lẹ́yìn odi Nàìjíríà +44 740 569 7158 +44 74 05 69 7158 lẹ́ẹ̀kan sí +44 74 05 69 7158 ẹ̀yin tẹ́ ẹ bá pè lẹ́yìn odi Nàìjíríà WhatsApp call ni o
ẹni tí ẹ fẹ́ pè láti Nàìjíríà direct call ni ẹ ṣeun. hello. ẹ mọ̀ káàárọ̀ sá. ẹ káàárọ̀ sá. mo kí Alhaji Oriyomi Hamzat. bàbá mi o. iná Ọlájí Akínlóye Àdìsá lórúkọ mi sá. kò ní ìdí kó dákọ̀ rẹ̀ kó rẹ̀ ti hàn. ó ti hàn. ṣe rí ní wòye tèmi I'm part of analysis ẹ̀ ṣe kalẹ̀ ìbò ti kọjá pé ó ṣe dáadáa tó bá débẹ̀ àti máa ṣe bọ̀ tẹ́ bá wo gómìnà wa Ṣèyí Mákindé ní 2007 wọ́n jáde fún senate àwọn èèyàn rí bá ṣe jáde pẹ̀lú ẹ̀sán bá figagbága nígbà yẹn London AMPP pẹ̀lú olóyè Kàmọ́ Adédùgú ọmọ bàbá Adédùgú ńgbà yẹn ìgbà yẹn irú wa yìí ń wò wọ́n báyìí pé kí ló dé tẹ́ pé ìjà líle ni gómìnà ní ọlọ́lá jùlọ ńgbà yẹn tán jáde láti contest pẹ̀lú ọmọ bàbá Adédùgú bẹ́ẹ̀ ìgbà yẹn èmi wà lára àwọn tó ṣe party agent ní ward 11 ní north east ní sáìdì Báṣọ̀run tó lọ jáde sí Akílóyè layout ní Báṣọ̀run nígbà yẹn àríbòdì ńgbà yẹn àwọn tó jẹ́ tọ́ọ̀gì ìpànlé tọ́lọ̀ tí ẹ kan wà látìmọ́lé báyìí tàdátàdá tìbọntìbọn náà fi lé everybody dànù wọ́n kàn fẹ́ẹ̀lì everybody láti sign voters card result sheet ńgbà yẹn tẹ́ pé wọ́n ṣàkó gbogbo ballot paper lọ so ìgbà tó dé di 2011 wọ́n lọ́bì láti gba tíkẹ́ẹ̀tì náà kò bọ́ sí 2015 wọ́n jáde lé SDP nígbà yẹn àwọn lulẹ̀ àwọn náà ṣe ipò tó gbẹ̀yìn pátápátá bó ṣe yẹ pé tó jáde ní PDP ńgbà yẹn náà ta ti rò pé bẹ́ẹ̀ Jonathan lo ojú ọ̀dà ẹ̀ pé kínní bẹ́ẹ̀ tsunami ṣe Buhari ńgbà yẹn ó kò sí ti ń jẹ́ wọ́n lé PDP dànù 2015 wọ́n lulẹ̀ àwọn náà lulẹ̀ ńgbà yẹn bẹ́ẹ̀ nígbà tó wá di 2019 tó di pé àwọn gladiators ń jáde pé ta la fẹ́ support ta la fẹ́ ṣe gbá ta la fẹ́ ṣàwo majority níwòye tèmi wọ́n lọ Fadélábù ẹgbà táráàlú wò báyìí pé irọ́ ẹni náà ti ń ṣe bọ̀ láti mọ̀ bọ̀ gangan àtàwọn kọ̀ọ̀kan tínú bí nínú APC wọ́n wò báyìí pé Ṣèyí Mákindé torí experience táwọn báyìí pé òṣèlú wọn kò tí ì di olóṣèlú kẹrẹjẹgbọn tí ó bójú wa jẹ́ wọ́n support Ṣèyí Mákindé won 2019 so 2023 náà àwọn kan náà sínú ń bí nígbà tó ń ṣe primary wọ́n wò báyìí pé irọ́ ó bẹ́tà kí Ṣèyí iṣẹ́ kan sí ju pé káwọn support ẹni tí APC fà kalẹ̀ ńgbà yẹn lọ so ilé mi fi wò báyìí pé àti máa ṣe bọ̀ níwòye tèmi ó wà lára téèyàn gbọ́dọ̀ wò fún ta la fẹ́ dìbò fún ní governorship election oníjẹ́ tó ti yóò tán tí ó mọ̀ wò báyìí pé ti mẹ̀kúnnù báwo pé tẹ́ḿbàjẹ́ ò kàn mí tí ó mọ̀ wá gbá àwọn pọ́lísì aninilára bí àwọn pọ́lísì táwọn Christian máa ń pè ní antichrist policy èyí ṣe rẹ̀ la gbọ́dọ̀ dìbò fún tó jẹ́ pé mẹ̀kúnnù friendly fẹ́ pé yóò fẹ́ pé òun náà ti mọ bí nǹkan ṣe máa ń rírí ebi ti pa mí rí mo ti mọ bí pé yorùbá lówó lápò ṣe mọ́ rírí oníkàwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kánjá support ọlọ́run bá wa ṣe àdúgbò oníbàjẹ́ iná Ọlájí Akínlóye Àdìsá lórúkọ mi ta. Akínlóye gẹ̀ẹ́tẹ̀ mi kan ṣe rí ìgbà tí ara yìí ò bá ṣe dáadáa làmọ́ rántí àárọ̀ ọ̀run. The then governor has several sins committed. There's no way to live for 1 year sókè táwọn yẹn lè accept acceptability ni ó wà lára the emergence of engineer Ṣèyí Mákindé because the present governor was not even fully accepted by the people ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sí wọn lọ́rùn pọ̀ ẹ̀ṣẹ̀ 77 sins làwọn kan list. wọ́n fẹ́ pa wọn. ẹ̀ṣẹ̀ wo ni wọ́n. so by the time tán náwó ẹni yẹn sókè báyìí. no ẹ mọ tètè lọ ẹ dúró ẹ mọ tètè ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣe ẹ dúró wọ́n wo sọ́ọ̀bù wọ́n wo sọ́ọ̀bù. ó fi hàn pé ìbò ti dira rẹ báyìí. hello sir. hello ya ẹ káàárọ̀ sà láti Manchester ni o. láti Manchester ẹ ra sà. Ṣe pẹ̀lẹ́ sà. Ẹjọ́ mo kí Alhaji Ọlọ́run ní bí sílẹ̀. Àmín. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Àmín. Gbogbo sáré kayí gbogbo làkàkà yín lórí ọmọ Nàìjíríà gbogbo àwọn tẹ̀ ń gbà sílẹ̀ bí ẹ̀ ń tèkè àwọn gbogbo ẹ̀ la máa ń rí ìdí kan. Lánàá àbí bí aláṣù tí màmá yẹn kó ọmọ mẹ́ta wá tẹ àdọ́tù wọn I was crying here that ọlọ́jẹ́ kálíwú yín tó pọ̀ Nàìjíríà ìdán Nàìjíríà would have been great more than that.
Ọlọ́run ní fi sílẹ̀ lágbára Ọlọ́run. Tẹ́rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ mo kí pásítọ̀ orí mo máa ń like analysis wọn gan-an. Mo jẹ́ kí ọba àgùn náà tó tẹ̀ jẹ́ pé màá tọ́ bá àgbájọ wá from the same state náà ni. Ọmọ state kankan náà ní àfọ̀mù Òṣogbo. So mo kí pásítọ̀ gan pásítọ̀ mo kàn fẹ́ bẹ̀ wọ́n ní ẹjọ́ ẹ jẹ́ kí a máa highlight bẹ́ẹ̀ tí a highlight àwọn èèyàn lórí wọ́n máa gbowó kan ìdìbò yẹn ẹjọ́ ẹ bá try láti continue láti máa highlight àwọn èèyàn ọjọ́ tó bá yá ká mọ̀ kó máa padà dá o because àwọn táwa bì tá a bá so many things ó máa ń dùn mí lọ́kọ̀ tí bára wẹ̀ nígbà àwọn èèyàn wọn fún àgbẹ̀gbẹ̀ bá ọrẹ tètè wọn báyìí wọn á ní sáfù mi lówó fún mi lówó wọn àwọn èèyàn ready láti ọrẹ wọn ready láti change ẹ wo police àwọn yìí náà máa nì ayọ̀sáyìn àwọn tó ti wà bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ ìgbà wo ló fẹ́ kan àwọn tó ń bọ̀ and then we have àwọn ẹ̀wọ̀n wíwà pastor tó wà mẹ́rin pastor was being in position who do better and better tí mo mọ̀ ẹgẹ́ mi sì so all this thing I think get máa kọ́ máa yẹ láìka àwọn èèyàn wa because àwọn tó wà bẹ́ẹ̀ ní tó pọ̀ tó ti continue àwọn tó ti wà bẹ́ẹ̀ náà tó kóra wọn jọ wọ́n tún kú bára wọn wọ́n jẹ́ kí Nàìjíríà wọ́n tàn kóra wọn jọ sínú system yẹn ni so all this thing yẹn jọ àwọn tí náà rẹ̀ ń tẹ̀ka àwọn èèyàn monetary aspect lórí owó ta system country yẹn jẹ àwọn tó ti ṣe owó Nàìjíríà fún àwọn náà lọ tún gádà ara wọn jọ tó tún wà lójú kan sí èdè tó tún kóra wọn jọ àwọn ayé àwọn inamani àǹkù so pastor mo kí gọ́sà pastor ẹjọ́ ẹjọ́ láti máa bá wa rẹ̀ láìka àwọn èèyàn gan again mo mọ̀ kó jọ̀kọ̀jọ̀kọ̀ àmọ̀ kó àwọn èèyàn máa change Ọlọ́run lè fi wá sílẹ̀ o ó dà sá. ètò tí wọ́n fi ń pe pastor ní pé èmi ni speaker. bẹ́ẹ̀ni afaramọ́ tí speaker ọba ti dáa ilé bí ìpìlẹ̀ bá bàjẹ́ kò sí ẹ wò lè ní sọ kí ni olódodo ṣe ẹ wò lè ní ẹnìkan ní Ọlọ́run ló yọ lágbájá tí bọ̀ ọba wọn ní ibi tọkàn ti bá a ló jọ paladé wọn wá níbo ló ti wá ní ibi orí ni. ìbá ò sí bá tí bọ̀ bàbá wọn lóun kọ́ wọn náà wọ́n ti sìn jẹta ìbá ò sí bá kánibọ̀ hello. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Akẹ́lẹ́ orúkọ mi sà láti Bíríjà. Yes sir. Ẹ káàárọ̀ sà. Yes sir. Ọ̀bọ̀ nítorí ó kàn ṣe mí díẹ̀ ni pé gbogbo àwọn tá a ní bìlífù náà tá a ní ká support àjẹ́dọ̀dé ìjákulẹ̀ là máa ń bá ń bẹ̀. Bẹ́ẹ̀ dá fẹ́ lómi náà ní ìsìn báyìí. Ìsìn náà àjẹ́dọ̀dé ìjákulẹ̀ lẹ́ẹ̀ bá ń bẹ̀. Gbọ́ alájì pé tí ẹ̀yin gan pàṣẹ tí ogun àti mọ̀ báyìí pé tí ààrẹ fún ìsọ̀pọ̀tì gan irú pásítọ̀ kí pásítọ̀ bá lọ fún sẹ́nitọ̀ kẹ́yìn lọ fún gọ́ọ̀nà kí ló fi burú bẹ́ẹ̀ ẹjọ́ sẹ́yìn sọmọ Ọ̀yọ́ state ni àbí because àwọn tani afẹ́ sọ̀pọ̀tì sí àjẹ́dọ̀bìlẹ̀ náà nínú ìṣẹ̀lẹ̀ àtẹ̀bàgọ̀wù náà ẹ̀ ti rí pé àwọn yẹn kẹ́ sọ̀pọ̀tì àjẹ́dọ̀bìlẹ̀ same thing náà ṣe tẹ́gbẹ́ bá sábà bíbí ọjọ́ lásán wọn bá rú tọ́tọ́ gbogbo ẹ̀sán náà àdẹ́dọ̀bìlì náà nǹkan ìwà míì ni ó padà gbé wọ̀ torí gbogbo aláǹtà ọ̀nà ìsìnkú owó àwọn èèyàn ní bí ìbùnú pẹ́ dá fún yàn gan mọ́ nítorí kí wàhálà tó pọ̀ tó báyìí gan nìyẹn. ẹ ṣe Ọlọ́run ṣàánú wa sá. wọ́n ní kí ló tẹ̀ jáde. ẹ jẹ́ àfọ̀n gbogbo lé Ọlọ́run lọ́wọ́. kọ́dẹ̀ máa wo ìta káàkiri. no ọwọ́ Ọlọ́run ni gbogbo nǹkan wa. bí o sì lọ́wọ́ ló mú ní ká máa wo ìta káàkiri. hello ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà. ẹ kú ètò London mo ti ń pè o London mo ti ń pè tèmi lórúkọ mi. yes sir. mo kí alájí ń bẹ̀ mo kí comrade Fẹ́mi Ọbaògùn mo dẹ̀ kí pastor the honourable speaker. Yes sir. ẹ jọ ẹbí tẹ́ ti bẹ̀rẹ̀ láàárọ̀ ìlẹ̀ ti bẹ̀rẹ̀ ẹ káàárọ̀ sà. ṣé rí à ń sọ̀rọ̀ education Nàìjíríà. ṣé rí gbà táwọn British wá tán wá colonize wa àti ní system of government ti wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní Nàìjíríà. nǹkan tí mo fẹ́ sọ yìí ẹ lọ look it out. ṣé rí ní England 33.8% òun ní adult tó ní higher education tó yẹ British born tó ní degree gbogbo population wa ń bì and tẹ́ bá wo population àwọn èèyàn tó jẹ́ foreigner immigrant and everything bí i 55.9 péré ló ní degree tó ní higher education you understand téèyàn bá fẹ́ build the country kò ń ṣe certificate nìkan náà fi ń build the country ẹ wo bàbá Awólọ́wọ̀ ìwé òní bàbá Awólọ́wọ̀ kà lẹ́yìn ìgbà tó wọ́n lọ gba first degree ní London gbà ẹ̀ ẹ wo nǹkan tó ṣe ní ilẹ̀ Yorùbá
àwọn tó wà lọ sábàdì ń bì mo máa ń wo Ọ̀yọ́ state abáfẹ́ gọ́vnà mẹ́lẹ́yìn owó àfẹlẹ́bra ó ní first class ló mú ní UI ó lọ sábàd kí ni nǹkan tó ṣe fún wa. ẹ wo nǹkan tí alájì ṣe wà ń bẹ̀ mo mọ̀ pé alájì ò lọ sábàd alájì ò lọ sọ́sford gbogbo nǹkan tó wá ká Nàìjíríà ń bẹ̀ yẹn lẹ́tìkà impact tẹ́ ẹ̀ ní Ọ̀yọ́ state ń bẹ̀ yẹn ẹ sọ fún mi gbọ́ àwọn mi ìfẹ́ máa dárúkọ àwọn gọ́vnà àwọn tó lọ sábàd tán wà ní ẹ̀tì tán wà ní kí ni impact wọn. tẹ́ bá wo Saudi Arabia tẹ́ bá wo India British ló colonize wọn nǹkan ẹyọ kan tí wọ́n fi rí tìlú yẹn fi ń dá dùn ní òun ni pé òyìnbó ò gba wọn gba culture wọn dẹ̀ gba èdè wọn lọ́wọ́ wọn. ṣe rí ẹni ìlú tá a bá ti ń gbé mi education èdè mi tí mò ń bá yẹn sọ̀rọ̀ èmi náà kàwé dáadáa pé bóyá mi kàwé o but ẹ jẹ́ ká padà sẹ́yìn ẹ lọ wo ìwé wo lè bàbá Akíntọ́lá ká Ládòkè Akíntọ́lá wọ́n lọ sẹ́yìnsì wọ́n tì ní primary school àbí nǹkan ẹ wo impact Ládòkè Akíntọ́lá nílẹ̀ Yorùbá mi ní wọn ṣe lọ mò ń sọ bí tán ti bẹ̀rẹ̀ ìgbà tó fẹ́ yàwó tán ni wọn kàwé náà ṣe ń lọ ṣe lọ nígbà tó mọ̀ sọ ti yé yín ẹ rí ẹ bá wo history ẹ look back ẹ wo bàbá Gani Fáwẹ́hìnmí third class kan náà mú jáde ní university ni impact tí bàbá Gani Fáwẹ́hìnmí ní law ní Nàìjíríà lónìí àwọn tó lọ Harvard tán lọ Oxford tán lọ Cambridge kí ni wọ́n ní ẹ máa ń sọ kíní kan ní Àgídìgbò ń bẹ̀ yẹn tí mo dẹ̀ máa ń dì mọ́wọ́ native intelligence ẹni tẹ́yìn ò bá ti ní ẹ lè tolú o ẹ máa pa gbogbo ẹ̀ padà sọ́dọ̀ ẹ máa sọ pé àwọn èèyàn wa ọbaàgùn àbíyá pásọ̀dẹ̀ náà sọ ẹ láwọn èèyàn ti wá àtọ̀rọ̀ bára ẹ lọ sórí social media kẹ́ ọ báwọn ọmọ wa ṣe doníbàárà àwọn ò gbégi lọ́wọ́ ni àwọn ò gbégi lọ́wọ́ lórí títì àgbàbọ́ lọ́wọ́ lọ́nà bójúgbà ni. èyí tí wọ́n sọ ni pé a ti ń ṣe ń tọ́ tako culture wa ń sìn pé nígbà kan a kì í ṣe ìsìn àti ṣe. kí dẹ̀ ni a ti fi western education gba culture lọ́wọ́ ara wa. ẹ wo India ẹ wo Saudi Arabia ẹ wo India ẹ wo Japan ẹ wo South Korea ẹ wo gbogbo kẹrí ibi tá a ṣe rí South Korea tẹ bá wọ Far East àwọn ìlú yẹn in the next 20 years wọ́n máa lé Europe sẹ́yìn. ṣé wàá rí problem tá a tún wá ní Nàìjíríà ni pé tẹ bá wo India tẹ bá wo China gbogbo ìlú tó great lónìí religion àti ẹ̀yà pa wọ́n pọ̀ ni. ṣé ti yé yín tẹ bá ń wo pásítọ̀ sọ́lẹ̀ kan ní a ní Irish ń bì aláwọn Welsh a ní Scottish a ní English tẹ bá wo religion ní England kò ń ṣe spirituality identity lásán ni ti identity lásán ni àká religion ò divide wa ní England àtàmánà mi Christian mo lè má dé church rí Michael dẹ̀ lórúkọ mi because gbogbo nǹkan tó yẹ kí n gbé lọ church níjọba mi ń ṣe fún mi àti spiritualize poverty ní Nàìjíríà ẹ wo ọ̀rọ̀ pọ̀ ẹ máa gbé tó wà lájẹ má yẹ kí n gbá káàmì pọ̀. mo like conclusion pé gbogbo tó tí lè bá àwọn tó lọ ṣọ́ọ̀ṣì ìjọba ti ṣe ó sì ní pé àwọn prayer kan wà téèyàn ò lè gbà náà. mo wà bí kan mo ní káwọn ìbéèrè tán bá fẹ́ gbogbo wọn pátápátá kò sẹ́ń béèrè ìjọba Ọlọ́run owó school fees mo fẹ́ ṣe marriage owó tí màá fi ṣe lè owó ilé owó òkómọ owó òkú bíbú àṣírí and these are things tó jẹ́ pé if the government is doing is right owó ilé tí màá gbé ṣáà tó wà lọ́dọ̀ ni wọ́n béèrè pé olúwa jẹ́ngbélé tó bá lówó lọ́wọ́ go to the government and register as long as you have your papers bóyá wọ́n fọ́n council flat ni wọ́n kàn fi ẹsẹ̀ bed and breakfast wọ́n mọ̀ bí wọ́n ti ṣàyè ẹ̀. Hello. Yeah, ẹ káàárọ̀. Yes sir. Yeah, Mr. Victor ló ń pè láti Birmingham. àwọn aráàlú ìbò wọlé gan-an. Yeah. Mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín fún oore pàtàkì tẹ́ ṣe ní ọjọ́ Friday. Yes sir. As in it's very very commendable. So Ọlọ́run á túbọ̀ máa bùkún yín á dẹ̀ dá yín sí. Aláàjì iṣẹ́ rí ẹ má jẹ́ kí aṣọ àlàlẹ́ wọ̀ àwọn èèyàn tó ń parọ́ pé kẹ́ gbégbé òṣèlú aṣọ àlàlẹ́ wọ̀ ẹ má jẹ́ kó fi òṣèlú dá epo sáṣọ àlà yín. You can be a philanthropist and never choose to be a politician. Ẹ lè ní good intention as a politician but àwọn èèyàn tó bá sọ̀rọ̀ àǹdí yín ọ lè dá epo sínú aṣọ àlà yín. So ẹ jọ ń torí Ọlọ́run. The course of being a philanthropist yẹn mo máa prefer pé kẹ́ra máa follow ẹ lọ jẹ́jẹ́ yín ẹ má jẹ́ kí ọ fi òṣèlú dá epo sínú aṣọ àlà yín because the way the politics Nigeria is being structured
it's very hard for you wípé kẹ́ ẹ decide wípé you don't want to be amongst them tẹ́bà dẹ́ fẹ́ be amongst them àwọn tẹ́ ẹ kó sódì nǹkan. Pastor mo èyìnbó tí bá ti gbọ́ program yẹn máa ṣàkọ èyìnbó kan lára yín so èyìnbó kan ọjọ́ Sunday kan ni mo bí pọ́wọ́ èèyàn misunderstand di ọba àgùn ní èdè àwọn ọmọ Gen Z wọ́n máa ní èèyàn ń ta wine I think ọba àgùn ló máa ń bring the comic part sínú analysis but àwọn èèyàn misunderstand wọn wípé bóyá tó pé wọ́n ní ó dẹ̀ ń ṣeré ni ọwọ́ ọmọ pé eré ni ọba àgùn ń ṣe àwọn èèyàn ti ń take wọn wípé okay because of wípé tó ṣe ń sound yẹn bẹ́ẹ̀ pé wọ́n support àwọn olóṣèlú ọba èmi ò ever rí ọba àgùn pé wọ́n support olóṣèlú but he is just bringing the comic part to the analysis so ìyẹn ní kọ́pà kò jẹ́ kọ́wọn èèyàn tẹ̀ láti understand because mo ti rí tọ́wọn èèyàn ti ń comment oríṣiríṣi wọ́n dàgbé wọn ò fẹ́ understand wọn èmi máa ń pàtì wọn èmi máa ń like ẹ̀ kọ́ mo ti mọ̀ pé ọba àgùn máa ta wine. a máa fẹ́ kí ọba àgùn bá dẹ̀ ti ta wine pastor máa wà triggered. olóò máa ń trigger mi. olóò máa ń ti pastor a máa fẹ́ káwọn ẹ mọ̀ pé a máa fẹ́ ká represent àwọn olóṣèlú wa ti wọn ni. ẹ pé tó sá. ẹ ṣeun sá ẹ sá. but ibi kan tí wọ́n sọ mí ìfaramọ́ èwo nìyẹn náà. bí tí wọ́n ti sọ pé ká máa ṣe òṣèlú ẹ̀mọ́ tí ò jẹ́ ìfaramọ́ pásítọ̀ tẹ́yìn bá kọ̀ tèmi bá kọ̀ àwọn pípọ̀ náà ni ó máa ṣe lọ àwọn náà wọ́n máa ṣe lọ wọ́n dẹ̀ máa bàjẹ́ sí everyday wọ́n ní plan kankan fún wa bá tún ṣe ń bọ̀ yìí o honestly wọ́n ní plan kankan o àwa ni ká wo ta lẹ́kù tá a lè lò tí ó lọ represent àtàwọn pẹ́ ní yìí yóò deliver faraàlú àwọn yóò lè deliver o. hello sir. ẹ káàárọ̀. yes sir. àbọ̀lọ́rọ̀ ló ń sọ̀rọ̀. yes sir. láti Ìbàdàn. yes sir. Contribution mo kí honourable mo dẹ̀ kí pastor activities wa lórí ìlú kò ní bàjẹ́. àmín. but ẹ jẹ́ ká wà clear of one thing. ẹ kí èmi o ẹ dúró ẹ kí èmi o. aláàjì yìí kì í nítorí mo ti message yẹn busy ẹ̀yin àmọ́ ń kíra lọ́nà tó pọ̀. ok sir. ní òde kí nùbọ̀ honourable àti pastor ẹ̀kọ́ kan ni mo máa ń rí wọn. now ṣé wá rí ẹ jẹ́ ká realize pé leadership is a position is contribution. If you want to be a leader tẹ́ ẹ bá ti ní tẹ́ ẹ fẹ́ offer you can't hold that leadership. Yes, I agree. Contribution in that aspect ni pé ẹ gbọ́dọ̀ sacrifice at least 3 things: time, comfort and money. Either kẹ́ dáwó fún yàn àbẹ́ dáwó fún yàn if he is not ready to sacrifice tó bá wò position rẹ̀ ó máa lose ẹ̀. Ẹ jẹ́ fi analysis kan back it up nínú tẹ́bánsọ position military ẹ̀ rí rank ẹ̀ dẹ̀ rí pé ẹni tó wà active kò ní rank. Ẹni tó ń ṣiṣẹ́ security kò ń ṣe position àwọn tó wà ń field ni. Tẹ́ ẹ bá ń wá councillor ẹnìkan wá láti UK ó school ó study kan wá dé Nàìjíríà ti ṣe councillor ti ṣe chairman bóòlù ó ṣe fẹ́ mọ problem ọ̀ àmọ́ ẹ mú retire headmaster tó mọ ọmọ burúkú tí èyí jẹun wá school ó mi èyí tí sòkòtò school ẹ ti ya níjọ́ tó bá hold appointment as chairman community ó mọ ibi tí náà wà ó mọ ibi tó mi ò sí. But we should don't run from the fact pé ẹjẹ́ kẹ́nìkan wọlé kí lẹ́ni ìwé tí ń ṣe kó tó wọlé wọ́n yìí borrow leadership wọ́n máa ń possess ẹ̀ ni. Ẹni tí ò bá ti ní irrespective of the money he will not still contribute anything to the community. Ọlọ́run ní jẹ́ kó sú wa. Continue nítorí àlè jagun pẹ̀lú power rehabilitation náà láti máa correct that. Tọ́tà wa ti kú nínú aspect pé party èèyàn à ń sọ̀rọ̀ nípa attitude téèyàn fẹ́ offer kò ń ṣe party yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́ Ọlọ́run ní bá gidi kò jẹ́ láti bẹ̀rẹ̀ ẹ̀gbà. Personality la need kì í sọ̀rọ̀ party all the parties are failed us. You know, naturally na personality na but they have used into party. Party ni bẹ́ẹ̀ ni. You know what trigged me this morning? Is the quality of contributions láti abroad from different people that called in today. The quality of contribution but àwọn kan ṣe wọ́n ta ṣe máa engage further in some of their contributions kábàlẹ̀ gbọ́dọ̀ wáyé dáadáa. Hello. You understand? Hello sir. ẹ káàárọ̀ sir. ẹ káàárọ̀ sir ẹ kú sẹ́wọ̀n. yes sir. àdúgbò ò ní bàjẹ́ o. àmín. ẹ dákun tí mo fẹ́ sọ wá yàtọ̀ gidigidi sí tẹ́sí lọ́wọ́ yẹn o. ok sir. mo ti lè táyà láti jọ́ sí pé èdè òsì owó mi tàbí bí mo ṣe wà yìí o 2015 August. níbo lẹ bá ṣiṣẹ́. State government ni mo bá ṣiṣẹ́ o.
àgbọ̀ kẹtẹ́ sọ o ṣé ẹ wà nínú mọ́tò ni. inú ilé mo wà. state wo lẹ bá ṣiṣẹ́. Ọ̀yọ́ state ni Ọ̀yọ́ state government tí mo bá ṣiṣẹ́ o. parastatal ni àbí ministry. Parastatal ni education mo bá ṣiṣẹ́ ministry of education mo teach ní flat ní. That's not parastatal, that's ministry. Ministry of education. Okay. It's all right. Ó jọ mí lójú. Ó jọ mí lójú. Ó jẹ́ ìpè tí mi ò expect. Torí pé inú ìjọba tó ń tọ́jú àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì number 1 ni Ṣèyí Mákindé. Nínú 36 states throughout the federation òun ló ń sanwó òṣìṣẹ́ fẹ̀yìntì tó ń tọ́jú wọn jù. Òun ni ẹ lọ béèrè mi ṣeré. Ẹ lọ bá àwọn pensioner wọ́n sọ fún yín lọ́dọ̀ yín wọ́n kẹjọ yín wá bí ẹ̀rọ owó gbà kí lóun tẹ́ fẹ́ mọ mi rí. Sincerely speaking in Osun state that is the money táwọn pensioner ṣe. honourable sọ̀rọ̀ lọ́wọ́ iṣu ìlànà sọ̀rọ̀ comrade mo ní kẹ́ ẹ lọ béèrè. wọ́n kó ẹjọ́ wá síbí. because wọ́n gbé placard. no a ní ò ṣe dáadáa tá a bá fò náà wé àwọn tó ti ń ṣe kóhun ó tó dé bẹ́ẹ̀. tó ti yé yín tá a bá kọ̀ǹpé Adeleke pẹ̀lú àwọn tó ti ṣe tẹ́lẹ̀ o number 1 ló gbà ṣùgbọ́n pẹ̀lú Ṣèyí Mákindé local government ẹyọ kan ó ju gbogbo Ọ̀ṣun lọ àwọn tó ń gba pension ní local government ẹyọ kan lọ́yọ̀ state ó ju gbogbo Ọ̀ṣun lọ what are you telling me. ibo láti ibo la dé gangan. ìwọ ló gbé adébẹ̀ o. ní ìgbà tí wọ́n mú àwọn pension lọ́sọ̀ tẹ́lẹ̀. ó dùn ẹ̀dà náà lọ́yọ̀ ṣe sùúrù létà àmọ́ sọ. níbi Ṣèyí Mákindé ṣe wá ṣe dáadáa tó mo lè sọ̀rọ̀ yẹn náà lánàá ara plus ẹ̀ ni gbogbo ibi tí ọ̀rọ̀ yìí bá kù sí ẹ bá wa wá nǹkan ṣe sí ó ti ń gbogbo téèyàn bá fẹ́ aṣọ téèyàn bá fẹ́ wọ̀ bọ́ síta gbangba pé ẹ pẹ̀lú o mo fẹ́ jó o ṣùgbọ́n aṣọ yìí ní ń wọ̀ torí ni ó dáa jù táwọn èèyàn pàtẹ́wọ́ fún mi téèyàn bá ti ń rélé epo tí ń kọjá ń bẹ̀ tó sì já aṣọ funfun ni kó tètè wá tí ó ṣe sí kán mọ̀ dépò sí aṣọ àlà èèyàn so màá rọ àwọn ìjọba kan bá fojú wo bẹ̀ yẹn. ẹni ẹ bẹ̀rẹ̀ orúkọ ẹni yẹn. àti gba nọ́mbà ẹ̀ because ọ̀rọ̀ yẹn náà ṣẹlẹ̀ lánàá àwọn parastatals tán ní àwọn ò rí owó fẹ̀yìntì gbà wọ́n ní kankan ṣẹlẹ̀ so ẹ jẹ́ kí ká ṣiṣẹ́ lórí ẹ̀ ẹ dákun tó lọ. ẹ káàárọ̀ sà. orúkọ mi ni Olúwatómi St. Johnson. Yes sir. láti Ìbàdàn ní Owódé Olómi. Yes sir. lágbára Ọlọ́run gbogbo àwọn tó ti sọ̀rọ̀ sẹ́yìn lágbára Ọlọ́run tí wọn ò ní bàjẹ́. àmín. bọ̀ mo kí everybody nínú studio àti Alhaji àti speaker àti ọba àgùn. mo fẹ́ sọ nǹkan kan pa Nàìjíríà ọmọ kékeré lèmi I'm 29 going to 30 years. ẹ jẹ́ ká fojú kan wo Nàìjíríà pé nǹkan táwọn kan ti ṣe látàyèrú Ibrahim Babangida tó kọ̀wé jáde tó ti ń bàjẹ́ bọ̀ tó ti mú Foster wọlé tó ti mú oríṣiríṣi àwọn gbájúẹ̀ wọlé tó oríṣiríṣi àwọn orúkọ ti jáde ṣé ẹ mọ̀ pé àtìgbà náà ni nǹkan ti ń ṣe wá bọ̀ ń bí báyìí nítorí pé àwọn tó gbá ní àná tó ń gbáyàn lánàá àwọn náà ti bímọ ńlẹ̀ báyìí so talẹ̀ wá fẹ́ mú nínú àwọn èèyàn ní Nàìjíríà ń sì pé lọ ṣe òṣèlú báyìí nínú 100% àwọn èèyàn tó wà Nàìjíríà ń sì almost 70% of we people are corrupt almost 70% of we people are corrupt ẹni tẹ́lẹ̀ fẹ́ dáwó gan fún pé lọ ṣe nǹkan báyìí fún wa nínú ọgbọ́n tí ẹ̀gán fúnra ẹ̀ nǹkan corrupt ọ̀nà àti export èèyàn náà lòun náà wà nínú tí ń sọ̀rọ̀ yìí mo ní spinal cord accident mo máa ń gbọ́ táwọn aráàlú òyìnbó yẹn máa ń sọ nǹkan pé ẹni tó bá ní issue accident àbí issue spinal cord àbí issue any challenges tó jẹ́ disable ìjọba bẹ̀ ló ń responsible fún ìjọba wo ló wá mọ̀ mí níbi tí mo wà ní Owódé tí mo gbé. Owódé Olómi. ṣé chairman local government kan mọ̀ mí ṣé councillor mi mọ̀ mí ní database ìjọba ò ní báwọn fẹ́ pínwó faraàlú ìjọba ò ní báwọn fẹ́ ṣe nǹkan báyìí faraàlú ṣé wọ́n mọ àwọn tó fẹ́ pínwó fún nítorí pé ní ètò kò sétò ìṣẹ́ ó nígbà tá a bá tó kọ́kọ́ invitation kọ́kọ́ bẹ̀rẹ̀ Nàìjíríà ni pé káàtẹ̀ kọ́kọ́ mọ́ra wa ná àdé nípa ti àwọn tó ń dà lóru nípa Boko Haram kan àtúfojú kan wò both insider and outsider ló ń já wa lógún o àwọn ará òkè tá a rò bóyá wọ́n fẹ́ràn wa
àwọn aláwọ̀ míì tààrọ̀ bí wọ́n fẹ́ràn wa yìí wọn ò fẹ́ràn wa óòdù wa náà ń kó gbogbo èròjà wa náà ń kó náà fi ń jà wá lógun nítorí tó bá mọ̀ pé táwọn ò bá destabilize wa ní gbádùn mọ̀ wò wọ́n ní pé kí ní pé yes àwọn eléyìí wọ́n ṣe dáadáa fún wa but wọ́n gbọ́dọ̀ destabilize wa kó tó lè rí èròjà wa kó ní bíbá. thank you ẹ ṣé gan. yes sir. ẹ ṣé sir. ẹ pẹ̀lẹ́ ọlọ́run fún yín ní àlàáfíà ọlọ́run ṣàlékún àlàáfíà ẹ pẹ̀lẹ́ ó yá ẹ lè fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan ká tún máa lọ ẹ lè fẹ́ engage àwọn comment kan. yeah I want to give comments. You see the point is this, I love the quality of the comments and commentaries given today. They were very very exceptional, but the point jẹ́wọ́n sọ ni pé evil tribes where good men keep quiet. ẹ má jẹ́ ká discourage anybody from contesting election and going for an electoral office. Yes, má force anybody. Má force anybody. Let people do it according to the contents of their heart and according to the conviction. Don't kání kù ní pẹ̀lú Ọlọ́run. Then mo then land. Ẹ jẹ́ ká force. Ẹ mọ̀ sí have force. Ma gbọ́n tí mo sọ, you cannot force people, you can just give entreaties ni. And then tẹ́ bá lè fẹ́ force, ẹ lè force ẹ̀sìn lọ mú mi. Lọ́sọ̀dọ̀ ẹ lè force ẹ̀ mú mi. So but the point is this thing, gbogbo ẹ̀ máa kọ́, gbogbo ẹ̀ máa put together ní ṣẹ́gbọ́n àti push ṣẹ́gbọ́n àti pull. There's going to be a kind of an equilibrium point. Ṣẹ́gbọ́n àti the melting point tẹ́jọ́ máa pàdé. So wish ẹni yẹn ṣẹ́gbọ́n àti entreaties aráàlú will now come together ó máa jẹ́ ẹ̀ ní. Tó àti wá jẹ́ you will have a very good result. That is it. So understand tí mo sọ. So ìyẹn ni mo fẹ́ ká sọ fáwọn èèyàn tó kàn and it is out of love lẹ́nu fi ní ẹ má lọ nǹkan bẹ́ẹ̀ whatever. For example àgbàdo mi kúkú lọ ìbò mélòó mo rí gbà náà. ẹrù kú gbogbo ògbó yóò gbogbogi. ó yá dágbére níbi tá àgbẹ̀dẹ ti dìbò mẹ́ta. ẹ dágbére. ẹ mọ̀ sọ fáwọn èèyàn tẹ ikú mẹ́jọ náà. before sáwọn tí yóò dìbò fún wọn lọ sọ. wàhálà ẹ̀wọ̀n àrítọ́ tù mọ́ inú gbó wọn bá gẹ̀ sí ọ̀nà ẹ̀dẹ́gbẹ̀sùkà mọ̀ ń gbọ́ yín jàre. before kí n tó lọ ọ̀rẹ́ mi Yomi Adeniran, we went to Ibadan Boys School together. ìyàwó wọn ṣe 60th birthday lónìí. Mrs. Adeniran wọ́n ṣe I want to wish her a happy birthday today. pé mi sábà kíyàn fún birthday ṣe contrato so Yomi Mrs. Adeniran, congratulations this morning. ìgbà ọdún kan ni o, God bless you. Mr. Adeniran. Mr. Adeniran. akínyìn o ẹ kú oríire ti ọdún tẹ̀sí lónìí 68 lẹ́nà pé ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún lágbè. bákan náà ìyá wa Binta tí wọ́n jẹ́ coordinator àwọn opó lọ́yọ̀ state a kí àwọn náà pé ẹ kú ọjọ́ bí ilé ní 68 làwọn náà ṣe congratulations man ẹ̀mí yóò gùn sí lágbára Ọlọ́run ẹ dágbére. ẹ jẹ́ kí èmi náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn ètò èmi fẹ́ sọ ni pé àtẹ̀ntó ní ká ṣe àtẹ̀ntó ní a mọ̀ ṣe mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ajá ní mí ẹ̀ nínú kó tó jẹ mí oní mí. etí sì ń da àwùjọ rú ni pé kéèyàn advice èèyàn kó ti nígbàgbọ́ pé advice tóun fẹ́ nìyẹn ló gbọ́dọ̀ gbà. ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń bá padà tẹ̀lé advice ẹ̀ bóyá o ní í ṣe dandan tí mo kọ̀ tí mo ní í ṣe má jẹ́ nítorí ẹ̀dọ̀tá rẹ o. bóyá o ní gbọ́dọ̀ débẹ̀ bóyá o wá rí mi bẹ̀ lọ́la má jẹ́ nítorí ẹ̀dọ̀tá rẹ o. kọ́kọ́ gbà pé èèyàn ni mí bó ṣe ń advice mi yẹn it is not automatic kí n gba advice yẹn 100%. bẹ́ẹ̀ lèmi náà kí n ṣàtò èmi náà ṣáà ní. various advice ló wà. bí wọ́n ṣe advice yẹn. àwọn míì tún advice but pé mi take advice yẹn lẹ́nu kò mí pé bóyá mo look down on you. you what you do ni you look at my decision. bó tún ti lè add value to my decision tí n fi ní kọsẹ̀. wọ́n di pé àpèpè kó ṣe ní wàá tún orí rédíò lọ́la kí n máa sọ̀rọ̀ òṣèlú kẹ́ ẹ pé bá a ní òṣèlú tó ṣe mọ́ sọ̀rọ̀ mọ́ torí yẹn dọ̀tá mi mọ́ dẹ̀ torí yẹn kó follow mi mọ́ so mọ́ dẹ̀ torí pé Oriyomi amọ̀rí bí kílódé tá a sì ní ọmọ ṣe tó ṣe mọ́ torí yẹn náà dọ̀tá mi èèyàn ni mí ọpọlọ tèmi náà kìí ṣe pẹ́ẹ́mtì ni bó o ṣe advice mi lẹ́lòmíì náà advice mi bí n bá gbà tèmi mo lè gbà mí mo ṣe sọ mi so ẹ ṣeun ó yá ẹ dágbére. àti kí ẹni jẹ́ kílẹ̀. dágbére ẹni jẹ́ kílẹ̀. ọjọ́ ti lọ wọ́n lù gẹ́rẹ́gẹ́
àwọn tiẹ̀ ti kọjá Oriyomi Hamzat ọ̀pẹ̀ Fẹ́mi Babalọ́lá ọba àgọ́ ní orúkọ. Oriyomi Hamzat ní orúkọ mi ẹ ṣeun. Ṣẹ́gun Ògúnbáyé. gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. It's 10 a.m. on